Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan fún sùúrù tẹ́ ẹ ní láti dúró kó má kàn án wá. Ṣé pẹ̀lú gbogbo ẹ̀ náà mo rí pé àwọn ọmọ ti wọlé wọ́n dẹ̀ tó ti jáde ọtí kò má jà nípa tiwa tí kò ní eyín. Thank God for quality amongst us. Ọ̀rọ̀ Bíbélì ó sọ fún àwọn ọmọ ẹ̀ pé tí ó bá ti dásìkò kí wọ́n sọ̀rọ̀ àwọn brothers wọn sọ wọ́n jí. So tí Yorùbá ní tí ó bá gbọ́ ọwọ́ kan á fi ìkí. Thank God that she is standing for the fair Elédùmarè for the fair náà tán ilé ayé. So thank God for the let's be good and Timani Jube Conchetti or Maso. We pay our Shiko. Our Chiwon Sinibile, keep away out here. We can't occupation, which is under the was consistent and tolerant law. I see you couple of weeks to come to share generally. You are possible. Sorry. So I believe to be one. See, you come. The beautiful and safe, the way way. So you're running Amade, the show. Kakakurewa, Amwe. I want to thank everybody. The books. It's an encouragement. You know, Bibeli. Unfortunately, oh, sorry. You can't hear me. Mama, you know. Thank you, man. Thank you. You know the foul. Mention. I can hear you, but it's breaking. It's breaking. Like underwater. You know, under in London. Like we network on back. So, setting for message, yeah, clearly. Yes. Okay. Yeah. Much about the line of thought, what I was talking about. Okay. Nínú Bíbélì nígbà tí Ọlọ́run fẹ́ pa ìlú kan rẹ́ ó bèèrè lọ́wọ́ Abraham ohun tó bá rí oyè èèyàn báyìí wípé wọn mà ní ṣe ọkùnrin but adúpẹ́ pé Ọlọ́run kà wá yẹ nínú èèyàn Yorùbá àwa mọ ara wa pé consistent all kì í ṣe ti mímọ̀ ṣe ọ̀ Elédùmarè àánú yẹn tọ́lé ayé wa ọ̀ ẹnìkan ṣoṣo tó ní gbogbo ògo tó dẹ̀ gbọ́dọ̀ bá wù òun náà láti jẹ́ kó rẹwà kò ní sùn wá ibi tí ọ̀hún tó bá ti lè ṣẹlẹ̀ àwọn challenges not be insurmountable. We shall overcome every challenges that we have and Ọlọ́run nìkan tó bá ti dì wá mú ó ti tán ní láti bẹ̀rù iwájú ogun ẹ̀yìn ogun náà pèlè ayé la gbọ́ nǹkan tí àwọn bàbá wa
Ambrose Campbell sọ wọ́n ní those who believe in God shall not perish. Those who believe in God shall not perish. And I believe one thing, that God will not leave himself without testimonies. He will do that. And by the grace of God, he will raise amongst us ordinary people that will extraordinary things for our nation. We all embarked on the journey that we never traveled before. But God has been of Wani Eri, Tabani Kaka, Ojuamo, Ile Ashu, Wamori Olom, and it we can only say one thing to God. So we thank God for the privilege that we have to gather here today. Akubobo Oniorewa, Nabari, Olon Eledumari, Adeshe Popo, ní ìdílé àti ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tó ti rẹ̀ Elédùmarè àbá wa sọ wọ́n jí pé ṣe ẹrù tí ọmọdé tó lè gbé a ní ìdí owó Elédùmarè lọ́wọ́ ẹ̀dẹ̀ wà pẹ̀lú ọlọ́run àṣìtẹ́ǹtì gbogbo wa. Ẹ jẹ́ kí n fi yìí rán wa létí pé a nípàdé lọ́la o. Ẹ má gbàgbé o, gbogbo àwa tó yẹ ká wà ní ìpàdé náà fún ìlọsíwájú Yorùbá ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan tá a bá sọ níbí yìí ó di dandan ká ṣe ní sọ nǹkan tí a ní ṣe lè ní ṣe nǹkan tí a bá yín sọ. So ìpàdé yẹn is what they call for the common good of all, fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú gbogbo wa ni. Tó yẹ pé ìran tó ń bọ̀ kó ṣe torí nǹkan tá a ṣe ń ṣe nìyẹn, bọ̀ wọ́n á wẹ̀yìn nínú ìran tó ń bọ̀ tí wọ́n ní ẹ ṣe jẹ́ ìgbìyànjú fún wa, kí Ọlọ́run kó wá fún wa ní olùfẹ́ ká ṣe àṣeyọrí. Ọ̀tá bá kọjá ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́yìn á rí àwọn èrè. Yorùbá ní èèyàn sùn láàyè, tá a bá kú láàdé rè. Èrè gidi, èrè ìtàn tó dáa. Lè rí ìlú kan tó ti celebrate. Tí ẹ bá lọ sí Cromwell Road, rí mẹ́. Mo ti lọ, I was a member of the Boy Scout movement, mo rí ti Lord Baden-Powell, founder of the Boy Scout movement. The same thing, ẹ máa rí, tí ẹ bá dé Iléṣà, orí ọ̀fẹ́ ìdílé tí mo ti jáde, rí senator tó kọ síbẹ̀ since 1910 tí bàbá ti kú, ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá dé Màkú, rí ti àwọn Balógun Ọdẹ́rìnlọ, Ògúnmọ́lá Olódòdó kẹrin lójú ogun. Ní agbára Ọlọ́run, generations to come will immortalize iṣẹ́ wa tá à ń ṣe. Wọ́n á kàn ní, Madam Pópóọlá, wọ́n máa dàbí Madam Dòdòlọ́lá, Madam Tinubu, bó ṣe máa dárúkọ wọn gbà yẹn. Tó bá ní Ìyálóde, Yẹ́misí, Madam Ṣègúnlànà, àwọn màmá wa nìyẹn. When they were doing it, they don't know. They were just doing what they were doing. But wọ́n ní kó tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la. When you hear the name Adébísí Ìdíkọ̀, what memory does it bring to mind? Àwọn dáadáa tó ṣe, ẹnìkan ṣe tó san owó orí fún gbogbo àwọn èèyàn. Kí Ọlọ́run fún wa ní ọ̀rọ̀ láti ṣe dáadáa. Ká lò beyond me and myself and I limited. Tá a bá lè ṣe yẹn, èrè ńlá ló máa jẹ́ fún wa. Nírẹ̀wá, ṣùgbọ́n thank God. Ẹ má jẹ́ kí n fi wá pọ̀lọpọ̀lọ, kí n má fi pa àlejò. Ẹ jẹ́ kí n pe màmá wa kọ́ wá fún wa ní ṣìtì. We thank her. Because mo mọ̀ pé àsìkò yàtọ̀ lọ́dọ̀ àṣepáṣọ. So we thank her for being here. She's waited patiently for the last an hour or so. Ẹ ṣé gan. And the same thing pẹ̀lú àwọn bàbá wa jẹ́jẹ́ wa bí àwọn màmá wa àdúpẹ́ lọ́wọ́ yẹn ṣé gan. Ẹ jẹ́ ká gbọ́ láti màmá ká tó wọ́n bá gbé. Thank you. Yes, ẹ ṣé gan ni. Distinguished guests, esteemed elders, respected members of the Yoruba community and friends. It is with great honor and a deep sense of responsibility that I welcome you all to this important town hall meeting. Today, we gather not just as individuals, but as custodians of a rich and enduring legacy, a legacy that shaped and preserved by our families, our ancestors, and the timeless value they instilled in us. As we embark on our exploration of the significance of family heritage in shaping Yoruba Nation,
quest for self-determination. It is crucial that we first recognize the profound impact that family heritage has on our collective identity and aspirations. Our families are the first school of culture. They are the vessel through which tradition, language, values, and history flow from one generation to the next. This heritage is not merely about preserving the past. It is living, breathing force that shapes how we see ourselves and our place in the world. It anchors us in a shared sense of belonging, pride, and purpose. More importantly, it fuels our quest for self-determination by grounding our struggle in the collective memory and wisdom of our forefathers. Throughout this meeting, we will delve into the intricate relationship between cultural identity, family values, and the pursuit of self-determination. We will also shed light on how our shared heritage can inspire unity, resilience, and strategic action in our ongoing journey toward a sovereign Yoruba nation. Let us engage openly, learn from one another's experiences, and reaffirm our commitment to honor our families and ancestors, but continue the noble quest for freedom, dignity, and self-governance. Thank you for your presence and your dedication to this cause. Together, let us draw strength from our heritage as we build the future we envision for the Yoruba nation. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Atayiro Ọlámijùlọ kò ní dalẹ̀ Yorùbá o. Ìwọ ńkọ́? Over to you, sir. Ẹ ṣé. Thank you very much, Princess. Ẹ ṣé gan. Yes. Ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ. Kò dúpẹ́ pé ọ̀rọ̀ náà á so èso rere ní ilé ayé wa pátápátá. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a kọ orin kan tó ṣe pàtàkì. Orin tó jẹ́ pé ìdí ẹ̀ gangan la ṣe jókòó síbí. Orin tó jẹ́ pé a fẹ́ kí àwọn ìran tó wà láyé ìsìn àti tó ń bọ̀ kó gbàgbé iṣẹ́ takuntakun tí àwọn bàbá wa tí wọ́n ṣe. Orin tó jẹ́ ká mọ̀ wípé freedom tá à ń gbádùn lẹ́yìn kò ṣe ẹ̀jẹ̀ fún àwọn kan bó ṣe dágbére wọ́n padà wálé. Freedom is not something that is very cheap to accomplish, and kò dẹ̀ ṣe nǹkan tí wọ́n gbé fún yàn later of God. Yàn máa ń béèrè iṣẹ́ ọpọlọ gbogbo àṣẹ wa owó wa ọkàn tá a bá lè jẹ pẹ̀lú gbà Ọlọ́run á kà wá bí wọ́n ṣe ṣe tí wọn Ọlọ́run á jẹ́ káwa náà ṣe tí wọn. Ẹ jẹ́ ká gbé orin ní sókè. Thank you very much. Onílé má relé.
Dear Yoruba Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́ lágbára lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa kú jókòó. Ẹ jọ̀ọ́ Yorùbá ní kárìn kápọ̀ yíyẹ olóyè ẹni. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ìwé ìránṣẹ́ sí àwọn ẹ̀ tí wọn náà join wa. Ẹ ṣe mọ̀ pé ẹni tó ṣojú mi ó yàtọ̀ fún pé mo fọ́ létà méjèèjì náà ló wúlò pọ̀ kí ẹ jẹ́ kí àwọn náà wà káwa náà ní káwọn náà. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn pẹ̀lú bàbá wa tí àwọn náà ti dára wà láti bá wa jẹ́. Máa Oyèlọ́lá òtítọ́ orúkọ yìí ẹ ṣé gan, thank you very much and God bless you. Ẹ kú ọjọ́ mẹ́ta gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé kí ọkàn àwọn èèyàn balẹ̀. Kò sí gbogbo movement màmá pátápátá ni mo mọ̀. Àwa fi àsìkò yìí a fi gbàdúrà fún ti ara wọn pa ara fẹ́ràn. Who lost his childhood friend. Police, Oni Odiari, Ojuala, Yellow Tama, but we thank God for his fruitful life, that he made such an impact that life is worth celebrating. So we thank God for the privilege of living my kid, and Ojuala Shirago, Amen. So, Mama, on the camera be alive. David said, "Only put you lonely see the lover, only about one. But you back to nearly a year, color machine will be a lack of to Kojalo, to power, tumbo, my feeling, to a life, my feeling, they are buried. The terrible marks, Captain Fisher, blow feeling." Thank you so much for your love. Akí gbogbo yín o, màá jíṣẹ́. Bàbá wà lórí fóònù pẹ̀lú àwọn family àwọn ọmọ ní Georgia. Ẹ ṣeun o. God bless you. Thank you so much. Ẹ jẹ́ kí n fi mo kí gbogbo àwọn bàbá àti bàbá wa táwọn náà jẹ́ wa a lè má dárúkọ yín. You know yourself. You're welcome amongst us. No people we appreciate you. Thank God. Thank God. Only when you have love. So we thank God. Àdúpẹ́ orí ọ̀fẹ́ of one. Tó bá jẹ́ èèyàn méjì eré gẹ́gẹ́ bí director ti ṣe sọ. Tó bá jẹ́ èèyàn mẹ́wàá ni 13 ní 1 billion. A lè wọ́n pa àwọn síbí ọlọ́màmá ṣe fún wa. Aka àwọn náà ti jọ ẹ̀pà. Láìfi ọ̀tá pọ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn. Ẹ jẹ́ kí n pe àwọn panelist wa tí wọ́n bá jíròrò lẹ́yìn. Ó bẹ̀rẹ̀ láti orí Aka. Please turn on your camera. I want to spotlight you. Ẹ ṣé. Èmi kọ́ ni mo sọ yín lórúkọ láti ohun ẹgbẹ́ alága kẹ́mà mú pa kẹrẹ dání wá bí ọ. Ẹ má mú pa kẹrẹ wá fún mi ọ. Mo kúkú gbọ́ yín, mo ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́. Ẹ mo rí pé ẹ ti wá bí mi wàá mọ̀ bóyá àmàlà ló lò ní àbí ọkà. Ẹlẹ́rù ló lò. My brother ti kẹrù o. Tí ẹ ṣe ń lò lọ́wọ́, mo ń jẹ́ slowly ni. Ẹ jẹ́ mo rí torí mo mọ̀ pé iyán ni. Yorùbá Kására. Wọ́n ní iyán ló ń jẹ. Ọkà ló. Brother wa ti kẹ ẹ̀mí ara sà wọn. Wọ́n ní àìríran là ń jẹ̀kọ. Ẹnu má ti tẹ̀. Òun ni ti gogoro sísá Tinubu mọ̀ pé mọ ilé yẹn. God bless you. Welcome. Ẹ ṣé gan, welcome Mr. Tinubu. And God bless you. Thank you. Mo ti rí internet essence mi. Orí and time tí bá present ẹ̀ padà sí ṣe ni mo máa dàbí obìnrin. Ẹran tí Àyìnlá padà àdọ́mọ tuntun. Aníkìlájẹ parada àdọmọ tuntun. Exactly. Tá a bá ń gbé mi kẹ̀kẹ́ kí ẹgbẹ́ mi dùn. Tá a bá rọ́mọ tuntun wá bèrè ilẹ̀. Exactly. Àyìnlá parada àdọmọ tuntun. Okay. So thank you for taking your time. And our contact sorry. Sorry. I'm going, Dada. Okay. So time tí má dá padà fún yín Sister Tinu.
Together we'll be able to present something very beautiful for Yoruba Nation. So thank you very much for that. Ẹ jẹ́ kí n wá pe bàbá wa ẹni ọ̀wọ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pe orúkọ wọn bàbá wa Lawrence Talabi. Bàbá mi ò rí yín o, ẹ jọ̀ọ́, where are you? I saw you earlier. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ kí n lè mọ̀ pé ẹ ṣì wà ń bì. Dr. Yefule is running late, but he will be with us. Nígbà tá à ń dúró de bàbá tá à ti rí wọn, ẹ jẹ́ kí n pe ẹni tí màmá wa jáwé àkókò ewé oyè lé lórí, ìyálòde. Róòlù wọn ti pọ̀ gan rẹpẹtẹ, ó pọ̀ seriously ni. Ẹ ṣe ti Ògún la fẹ́ sọ ni, ṣé ti òrìṣà àbí prophetess tán jẹ́? Ẹ sì táyọ̀ too much o. Ó yá, ẹ tan kámẹ́rà yín o. Ẹ jọ̀ọ́, please. Ìyálòde. Okay, ẹ ṣé gan, thank you. Ẹ máa wo igi ọ̀pẹ kátẹ́gùn fẹ́ níbi tẹ́ wà yẹn. Atẹ́gùn fẹ́, ẹ wo ródò. Ọ̀gá o, ẹ kú gbádùn o. Sìtá kí nìyẹn ò gbójú yín jáde o. Ọ̀pẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín láàrin o. Fún mi ní 1 second. Okay. Yeah, God bless you all. Ẹ jẹ́ kí n wá pe màmá wa. Tẹ́ bá ti rí wọn, ẹ má wulẹ̀, ẹ kàn máa ṣàmì, àmì. Tẹ́ bá ti ń ṣàmì yẹn, ẹ kàn rí pé gbogbo nǹkan tó dáa tí ó jẹ́ ìwà ògo t'Ọlọ́run fi sílé ayé wọn, ẹ̀yin náà ti ń partake níbẹ̀ nìyẹn o. Màmá wa Sandra Pópóọlá Obi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa tan kámẹ́rà yín o. Ẹ jọ̀ọ́, kí ni ká tó tẹ̀síwájú, kí ni Yorùbá kámẹ́rà náà? Kí ló ń pe kámẹ́rà ní Yorùbá? Sísá Tinúbú mọ̀ pé ẹ gbọ́ Yorùbá la, kí ni kámẹ́rà ní Nígbà Yorùbá? táwọn bàbá lóríṣiríṣi wà ń kalẹ̀, ìyàwòrán kọ́ ni. Ohun Ìyàwòrán. ìyàwòrán. Àlàyé lè tẹ̀ sí yẹn, kì í yẹn ṣorúkọ. No, ìyàwòrán. Sísá Yẹ́mi ṣe Ṣé ṣorúkọ mọ̀ pé ẹ̀ kọ́? ayàwòrán ni photographer àbí olùyà? Àyàwòrán nìyẹn. But ìyàwòrán, the object with which you use to take picture. Unless tó bá jẹ́ pé there is a better colloquial Yoruba. So, I don't know. Mi ò tí ì mọ̀ náà lò. Nǹkan tẹ́mi rò pé wọ́n ń lò nìyẹn. Even the guy, bọ̀dá yìí tí mo máa ń gbọ́ all the time náà, tó máa ń ṣe sáyẹ̀nsì ní Yorùbá, tó máa ń tú sáyẹ̀nsì Yorùbá, ó ti sọ kínní yẹn, ìyàwòrán ló pè níjọ́ náà. But he actually asked for a better word if anybody know it, because ó máa ń ṣe research lórí oríṣiríṣi nǹkan in Yoruba kínní translations. Okay. But pure science ló ń ṣe. Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀rọ agbénisíran. That's just ìyẹn sì ń describe ni, still describing something. That's descriptive. We need the noun. Àbí? Ẹ jọ̀ọ́, ẹni tó bá tún ní different definition fún, ẹ bá wa kọ sí kí lorúkọ ẹ̀ orí ìkànnì yìí. Wọ́n ní Taofik Adébáyọ̀ lórúkọ ẹni tẹ́ ẹ̀ sọ àbí? Taofik Adébáyọ̀ lórúkọ ẹni tẹ́ ẹ̀ sọ. Yeah. Ẹ ṣé gan. Thank you. Bẹ́ẹ̀ni sir, Taofik Adébáyọ̀ ló ń jẹ́. Ẹ ṣé gan. Thank you. Yeah, ẹ ṣé. Yes, mo fẹ́ ká tẹ̀síwájú. Ìbéèrè àkọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá wa. Ẹ jọ̀ọ́, tí Dr. Yefule bá ti wọlé, ẹ lè ta mí lólobó kí n lè mọ̀, kí n lè add wọn. He was driving and he was rushing back to the office. So Ọlọ́run aṣọ wọn níbẹ̀ láyà. Wọ́n jọ ìwà. Màmá wa Sandra Pópóọlá Obi,
ijó kan yín o mùkúlùmùkẹ́ ẹ̀ẹ́jó ọ̀yà wá jó fún ìran Yorùbá. Question tá a fẹ́ béèrè lọ́wọ́ yín nísìnyí ni, how does the preservation of family heritage contribute to the cultural identity and unity of the Yoruba nation in its pursuit of self-determination? Okay. So kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ náà pé okay, kí la mean by family heritage? Because oníkálukú ló máa ní nǹkan tó jẹ́ pé ní family wọn wọ́n fi ń dá wọn yàtọ̀. Oríkì ó jẹ́ kan nú ẹ̀ tó máa fi ń dá àwọn èèyàn yàtọ̀ ní family. And also gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, we have a collective heritage. Ìyẹn ni ọmọlúàbí wa, ìṣe wa, àṣà wa, ìjẹ wa, nǹkan kan lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. But a bá gbé lọ sí ẹ̀yà oríṣiríṣi nínú Yorùbá, a ní pé àwọn oríkì wa, àwọn nǹkan tó jẹ́ pé ìdílé oníkálukú máa ń ṣe tó fi ń ṣorò nílé wọn. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó wà very very important sí oníkálukú. So báwo ni tá bá kó gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn, báwo la ṣe lè lò ó fún ìlọsíwájú Yorùbá? Òun ni question yẹn. Ẹ rí i pé bá ṣe ń lò náà ni bá ṣe ń bá ara wa lò pọ̀. Oníkálukú ọ̀dọ́ àwa láti oríṣiríṣi ilé àgbo community, but bákan gbogbo wa ní bá ṣe ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n máa dá wa mọ̀ yàtọ̀. Tẹ bá rí àwọn Yorùbá tí wọ́n ti nígbà slavery tó kó wọn ní ẹrú, ẹ sì dá wọn mọ̀ yàtọ̀ sí àwọn ẹlòmíì tí wọ́n kó ní ẹrú tí wọ́n ń ṣe Yorùbá. So nǹkan kan wà nínú wa tó fi jẹ́ pé ó dá wa yàtọ̀ sí àwọn ẹ̀yà míì tó kù. Kí la lè fi yẹn ṣe láti fi ṣe self-determination wa? Òun náà là ń ṣe yìí nítorí pé àwọn ẹ̀yà míì wọ́n ń béèrè fógun. But gẹ́gẹ́ bí ọmọlúàbí wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe dá wa sí ní Yorùbá, live and let live, jẹ́ kí ẹlòmíì gbáyé káwa náà gbé ayé. A ò kí ń gbé nǹkan tí ò ń ṣe tiwa. A máa ń fẹ́ kó jẹ́ pé a ní justice, a máa ń go after justice. Mi mọ̀ bó ṣe máa ṣe sọ ní Yorùbá. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló yẹ ká máa wò láti fi mọ báwo la ṣe ṣe ìgbésẹ̀ wa sí of self-determination. Òun dẹ̀ láti ń ṣe látijọ́ yìí, because káípà àwọn ẹlòmíì ni wọ́n á sì dá sí rọ̀fọ̀rọ̀fọ̀. A mọ̀ pé nǹkan tí ìjọba ń ṣe ò dáa. A mọ̀ pé wọ́n ń pa wá lójoojúmọ́. A mọ̀ pé oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń ṣe àwọn èèyàn wa. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀, ìyẹn ò sọ pé kí a fà kékọ́rí ká bọ́ síta ká bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. A sì ń ṣe ìgbésẹ̀ justice yẹn ni a ṣe ń tan ọ̀nà, gẹ́gẹ́ bíi pé a ṣe mọ̀ pé òfin, ọ̀nà òfin la ṣì ń gbà. Irú nǹkan tí èmi rò pé Yorùbá heritage wa, nǹkan tó kọ́ wa pé ká ṣe, òun yẹn gan-an la fi ń ṣe, tó jẹ́ pé wọ́n á dá wa mọ̀. Torí àwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o, nǹkan tó fẹ́ ṣe náà fẹ́ ṣe o, wọ́n ń pa àwọn èèyàn lọ ni. Tó ṣe jẹ́ pé wọ́n fẹ́ gba nǹkan, wọ́n fẹ́ fi tipátipá kọ́ fi lọ́ àwọn èèyàn lọ́wọ́ gbà láti gbalẹ̀ wọn, láti ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwa ò ṣe bẹ́ẹ̀. Àwa ń sọ pé ilẹ̀ wa nìyí, a mọ̀ pé ilẹ̀ wa nìyí, ilẹ̀ wa la fẹ́. Ẹ wá béèrè lọ́wọ́ wa, tẹ bá fẹ́ share nínú ilẹ̀ wa yìí, àwa la máa sọ fún yín terms and conditions tá fẹ́ fi ilẹ̀ yẹn sílẹ̀ fún yín. Kò ṣe pé a fẹ́ fi gbàgbà lọ. Tá bá lọ sí ilẹ̀ òkun, tá lọ sí north, for example, a bá lọ sí south east, ẹ rí pé àwọn Yorùbá wọn kò ṣe pé wọ́n lọ ń lọ́ wọn lọ́wọ́ gbà níbẹ̀. Wọ́n force ara wọn léra wọn lórí. Heritage wa ló ṣe jẹ́ ká máa hùwà bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí èèyàn tí Ọlọ́run dá, tí Ọlọ́run dẹ̀ mọ̀ pé ẹ̀yà Ọlọ́run ni wá. So bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn. Mi mọ̀ bóyá mo dáhùn question yẹn.
because mo mix ẹ̀ pẹ̀lú Yorùbá àti Gẹ̀ẹ́sì, so mi wá mọ̀ bóyá mo dáhùn ẹ̀ dáadáa, but I'm sure àwọn ẹ dáhùn ẹ̀ dáadáa. If there's any ìyá ṣe that dáadáa you bò. ṣe no ṣe mọ̀ pé a máa compliment ara wa ni, because bí àwọn kan ṣe ń gbọ́ yẹn nísìnyí ẹ tún ti ń inspire nǹkan táwọn gan máa kọ. lórí ètò kan tó débẹ̀, and nǹkan kan tẹ́ tún ṣe tí inú mi dẹ̀ dùn sí ni wípé ẹ sọ Yorùbá láti fi ṣàlàyé question tá a béèrè lóyìnbó. Kí Ọlọ́run kó ṣáà fún wa lórí ọ̀fẹ́. Bàbá wa àwíṣẹ́ àgbáyé wọ́n sọ fún wa pé especially àwa tá à ń jàjà Yorùbá, pé òmìnira Yorùbá, pé ká máa sọ èdè wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo fail ní area yẹn, F9 ni mo gbà, but Ọlọ́run á ṣe máa gba A1. Sister Yẹmisí dẹ̀ ní every opportunity láti lambast mi làwọn máa ń wọ́ tó bá ti jẹ́ ọ̀rọ̀ ìbéèrè yẹn ni. But ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ àwọn náà sí pé Sister Yẹmisí, question number 1. Ìdí tí mo fi máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ kú mọ̀ pé mi gba ẹnu ọ̀nà léèwé kọjá. Ta ló sọ yẹn fún yín? Àjọ bá lọ sí school. Táyẹ̀mísí, ẹ má tiẹ̀ dá wọn lò, èmi gan the same thing, mo wà lórí péjì yín jàre. Ẹ ṣe gan. Èmi tiẹ̀ wá sọ fún wọn openly ni. Ẹ̀yin gan ló tún wá jẹ́ advantage, torí nínú gbogbo nǹkan a máa ń rí kí lorúkọ ẹ̀, Dr. Ifule is here with us. Ẹ jọ̀ọ́ bá tán kámẹ́rà yín bàbá. Ẹ ṣé sà. Nínú gbogbo nǹkan a máa rí wọ́n nínú kòkò dúdú lẹ́kọ̀ọ́ fún ti jáde. Àwọn màmá wa tán kàwé, àwọn gan náà tó wá jẹ́ authority fún Yorùbá. Tí ò bẹ́ẹ̀ ṣe kàwé tí Sister Yẹmisí ò kàwé yẹn, ẹ ṣáà máa kọ́ wa ní òwe àti àṣàyàn ọ̀rọ̀. Tá a bá ti ń gbọ́ yẹn, ìyẹn náà ti tó. Ó yá Sister Yẹmisí ẹ gbọ́ sí. Ẹ má wọrí, mò ń lọ Jẹ̀bú lálẹ́ kí n lọ kọ́ wọn ṣe ń sọ Yorùbá. Ó yá. Mọ̀ pé Yorùbá Ìjẹ̀bú yàtọ̀. Ẹ tẹ̀ dúró náà kẹ́ tó tẹ̀ máa béèrè question lọ́wọ́ mi. Màá bá brọ́dà mi Àmọ̀tẹ́kùn jà. Normally ó yẹ kí n padìyẹ ńgbà tán fẹ́ gẹrun. Wọn ò dẹ̀ sọ fún mi. Kí ni problem? Adìyẹ yẹn, àwọn ọmọ Yorùbá tó máa bá ń jà adìyẹ yẹn, wọ́n kọ́ fẹ́ gbọ́ ohùn yín, wọ́n fẹ́ gbọ́ Yorùbá ẹnu yín pẹ̀lú òwe àti àṣàyàn. He's such a handsome person. Àti òye tẹ máa gbé fún ọ. Ẹ̀kọ́ òṣèyàn náà. I was surprised. Mo rò pé lòmíì ni mo rí. Anyway, á sọ̀rọ̀ later. Ẹ jẹ́ kí n dá question kan tó fi ọ̀bẹ sí mi lọ́rùn. Ṣé ẹ gbọ́ mi? No, à ń gbọ́ mi. Yes, à ń gbọ́ yín. Late. Kò tí ì late. Second stretch ló ń bá lọ yìí, mo tún ti ń kú padà. Okay. Àmọ́ a máa múra lẹ̀. Májẹ̀mú ni a máa kọ́kọ́ padìyẹ ti last one yìí tí mo kọjá yìí. Irun yẹn ṣì wà lọ́wọ́ mi, má wòrí ẹ lẹ́ ń padìyẹ fún àwọn tó ń breed adìyẹ tó ń supply adìyẹ láti Awẹ́, wọ́n wà níbí, ẹ lẹ́ ń padìyẹ. Ẹ ti gbàgbé pé Awẹ́ ni capital bíi ti Kentucky Fried Chicken. Nice one. Mo rí picture yẹn pa níwájú mi báyìí. Ó dẹ̀ kàn rí tìkíní kan fún mi pé we are beautiful people. We are. Mo kàn ń wá àwọn èèyàn lọ́ọ̀kan báyìí, mo dẹ̀ rí beautiful people. Thank you. So do you. Ó wá ká wa mọ́, ó wá fẹ́ in tó dá lára wa jẹ́ pápá ọmọlúàbí. Ọmọ dúpẹ́ pé àwa tá wà ní báyìí tá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọlúàbí yẹn kò sá lára wa. We have it, we got it. And this is the inner beauty of the Yoruba. Ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè, question tẹ́ ẹ béèrè yẹn, mi ò lè dúró kí n answer ẹ̀. Ẹ go ahead, ẹ ti gbá sísá yín sẹ́gbẹ̀ẹ́, ẹ rí ẹnì ìṣó ẹgbẹ́ òsì Mike. Ẹ ṣe. Ẹni tí ò bá ẹ̀ ti understand principle ọmọlúàbí, ẹ jọ̀ọ́ ẹ lọ find out. Kò sí anybody tó lè kọ̀wé ọmọlúàbí tán. Ẹ lè kọ́. Because ó ní strands, ó ní contingencies, ó ní agbára. Ẹ lè kọ́ tán. And a dẹ̀ ń show it lọ́wọ́lọ́wọ́ báyìí. Now let's come back to ọ̀rọ̀ family. Family is a building block. Building block to any society.
tí block yẹn tí ò bá fara kúnra wọn ilé yẹn ò lè dúró, ilé yẹn á weak. Tí void bá ti wà weakness ti wà nìyẹn. A lè kọ́ débì kan o ká wá ra fi space kékeré kan lẹ̀ kó wá jẹ́ pé à ń dúró de a particular block láti jẹ́ pé òun gangan ló máa ṣe beauty corner piece yẹn or whatever it is. Unfortunately fún wa àwọn family kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé wọn sínú corner piece yẹn ẹ ti wọlé yẹn nìyẹn, ẹ ti wọlé yẹn nìyẹn, because as a matter of time ilé yẹn fúnra ẹ̀ ó weak, ilé block yẹn fúnra ẹ̀ ó weak, block yẹn wá tún wá ní contaminants. Èèyàn lè máa wo block báyìí kéèyàn máa rò pé block ó rigid ó lágbára, but àwọn chemicals kan wà, àwọn microbes kan wà tó jẹ́ pé tí wọ́n bá fi ara kan ilé yẹn it's just a matter of time ó máa wó. Now this is where òyìnbó máa pe àwọn kinní kan ní nobility. Nobility kì í ṣe nǹkan téèyàn kàn ń fẹnu sọ. Àwọn family kan wọ́n dẹ̀ wà tó jẹ́ pé it's just for a short while. Once the kingpin yẹn tó bá ti lọ kò sí transfer of the family values. Heritage lè wà, heritage is tangible, can be tangible, but family values are intangible. Àwọn nǹkan tó yẹ pé àwọn ẹ̀kọ́, àwọn nǹkan tó yẹ pé ẹ̀yin tẹ́ wà nígbà yín sìn tí n bá rò pé mo fẹ́ ṣe kábàkàbà kan gbà mí màá kàn máa wò pé Dr. Oyèfúlẹ̀ ò ní fọwọ́ sí o, Princess Ọlámíjùlọ ò ní láìkẹ́ o, àṣìṣe Yẹmisí ò ní láìkẹ́ o. This is the value of the ọmọ Yorùbá tá a miss. So this family structure, family heritage, it's very important in our pursuit of nationalism, if you like. And this is the foundation. The foundation yẹn ò bá ti dá, problem ló máa ń dálẹ̀. Foundation dẹ̀ burú. Foundation needs to be strong. Tí foundation ò bá strong, structure tẹ́ bá gbé sórí ẹ̀ become susceptible. Risk ni. So that subject is brilliant láti discuss, because at the end of the day, by the time tẹ́ bá dé street kan tí family mẹ́wàá bá wà ńbẹ̀, family ẹyọ kan péré ó lè máa dá problem lẹ̀ láàrin street yẹn, but tí family mẹ́sàn-án tó kù tó hàn bá dìde kàn attack ẹ̀ on the principle of ọmọlúwàbí, the whole street lè damage. And it will not be short term, it will become historical, long term. Àwọn problems tá a ní nìyẹn with the influx of àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ní family values wa àti family heritage wa. Àwọn rẹ̀ ti wọlé sí wa lára a lot more than you can perceive. Mo promise yín, I do a lot of research. Ó lè má wà scientific o, but I am convinced pé nǹkan tí mò ń rí, it is true. Èmi rẹ̀ nìkan tó ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń jó báyìí lójú mi, mò ń rí fídíò ẹ̀ báyìí. Ó lè sọ fún mi pé àwa báyìí ni ṣé mọ̀ nǹkan tá à ń ṣe ni. I found it very chilling. Ìyẹn olómi pé a ti gbé block kan family tó wà contaminated into the foundation of our Yoruba community. Sound la máa ń gbọ́ ń gbà mí, but tá bá rí effect reality ẹ̀. Effect reality ẹ̀ láti rí ní Benue. Àárín gbà kan ní Kaduna, ó ti recede díẹ̀ ní Kaduna nsìn because ẹnìkan jáde. Gbogbo kíní yìí is all there tá lè rí. So gbogbo wọn tẹ̀ ń sọ nípa you are on point láti béèrè question yẹn, but nǹkan tó wà important ni pé à ń láti put nǹkan tá a bá sọ lénìí into our calculations.
nǹkan tó bá wádìí lé ní kí ni purpose ẹ̀ báwo la ṣe lè impute ẹ̀ into everything that a ṣe láti create a foundation for the Yoruba nation future. So, ẹ ṣé gan. Thank you very much, beauty. Ẹ ṣé gan, thank you very much. Yorùbá ní kò sí nǹkan tí wọ́n fàgbà ṣe. Wọ́n fi yan ọmọdé jẹ ni. Ó dà ẹ́ pé àwọn ọmọdé ìsinyìí gan nísìn, àwa ọmọdé nísìnyìí, àwa gan la dẹ̀ yan àgbà jẹ. So, thank you very much. Here goes to Sister Yemisi. Brother yín ló gba yín sẹ́gbẹ̀ẹ́. Ó wà okay bó ṣe ń gbé wọn lára yẹn tí wọn bá sọ continue without this wọn máa gbàgbé, that's fine, no problem. Question yẹn ni pé báyìí ṣá. Okay, ṣé mo lè dáhùn sí? Ẹ lè dáhùn. Tó bá ti allow yín láti dáhùn, ẹ̀yin ló kàn. My brother Amotekun, can I say something now? Anyway, ẹni pé báwo ni family ṣe pé báwo ni a ṣe lè preserve family heritage kó lè contribute sí cultural identity movement Yoruba Nation àbí? Yes, something like that. Yeah, àwọn tó ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú mi, Sister Tinu àti my brother Amotekun, they've done very well. Tí àwa náà tá bá wò ó, gbogbo àwa tá a ti dé ilé ayé fún bíi 2-3 years yìí, a rí i pé gbogbo nǹkan tá à ń sọ láti wà tá a tẹ̀ ká sọ pé láti wà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, we always talk about ọmọlúàbí. Títorí pé we are in a wrong place, we don't belong to Nigeria, we are in a wrong place, so a ti ń gbàgbé half of our ọmọlúàbí. Tá bá bá orí èèyàn kan lọ́wọ́ àwọn bíi 3 ní Nàìjíríà sìn, ẹ máa rí ọmọ Yorùbá kan bẹ̀, which it wasn't like that. And kí ló dẹ̀ fà á? Títorí pé wọ́n ti kó history kúrò ní school. Gbogbo àwọn òwe táyà a máa ń pa, ẹlòmíì gan kò tiẹ̀ lè pa òwe kankan mọ́, tó bá pa ó máa gbé gbági. So tó bá jẹ́ pé àwọn nǹkan yẹn lè padà wá, a máa lè preserve àwọn heritage wa, tó ó lè pẹ́ kó tó di pé a máa get it right bí ó ṣe yẹ kó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. But tí a bá sì lè padà sẹ́yìn, a lè contribute sí gbogbo cultural identity wa, because now a fẹ́ ní identity kankan mọ́. Ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó, àwọn parents wọn. Èèyàn kan sọ̀rọ̀ kan nígbà tí it was in the church. Nígbà tí àwọn òbí kan tí ọmọ bá kọjá lára èèyàn, normally bọ́n ṣe kọ́ wa, cultural wa ni pé tó bá ti gẹ́ni tó jù ẹ lọ wàá kúnlẹ̀ àbí kò dọ̀bálẹ̀. But kíní yẹn àwọn ọmọ tó wà nílùú òyìnbó wọ́n ti ń lù sí ẹ̀. So tẹ́ bá pàdé ọmọ àtìyẹ tí ọmọ ń wò yín bíi búrẹ́dì àtẹ̀wà tí kò sọ̀rọ̀ yẹ lè gbà ìjẹ́gẹ́gẹ́gẹ́. Èmi máa sọ fún wọn pé nǹkan tó kàn lé ló ń ṣe, there's no need, ìwọ ló yẹ kó bá rẹ̀ wí. Because tó bá ti gbàgbé identity ẹ pé bó ṣe yẹ kó rí nìyí, then ò lè expect kí ọmọ wa máa ṣe nǹkan tó fẹ́. So there's no need of kẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ, because ẹ kọ́ wọn bó ṣe yẹ kẹ́ ṣe. So a ti gbàgbé identity wa, so a ti mú culture oríṣiríṣi ibi tó ní kálukú wà. A lot of us have added it to it. Akọ̀dẹ̀ fi ẹnu jẹ́ Yorùbá ni mí. Ọmọ mi kò lè sọ Yorùbá kan, kò gbọ́, kò tẹ́ ẹ pé kò lè sọ kò gbọ́. Or kó máa pretend bíi pé òun ò gbọ́. Gbogbo ẹ̀ náà ilé náà ló ti wá. So to be honest, báwo la ṣe wá lè preserve ẹ̀? Bá ṣe lè preserve ẹ̀ náà ni bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ká máa fún wọn, ká máa rán wọn létí pé ẹyẹ kan wà tó ń pè ní ìrù àbí nǹkan kan. Wọ́n ní kòkó máa ń kọrin pé òun ò ní gbàgbé ilé. Ipe ká má gbàgbé ilé. Ká máa rántí pé àmọ́ ibi tó rí wa máa sùn sí. Pé ó lè di ọ̀la ńsìn
ṣe bí òun ni àwọn western world ti máa ń sọ pé kó ní kálukú padà síbi tó ti wá. We don't know what is going to happen tomorrow. Wọ́n bí ẹ sí ìlú kan kò guarantee ẹ pé tán bá ní kán máa lọ pé ò ní lọ. So I need láti add a lot of ká preserve àwọn culture wa so that tá a bá délé wọn ní bú wa. So that tá a bá délé even to go for holiday a máa lè use ti gbogbo àwọn nǹkan tá a bá ń gbọ́ nírú irú ìkànnì yìí àti àwọn ìkànnì míì náà tó máa ń sọ̀rọ̀ nípa cultural identity, báwo la ṣe lè preserve ẹ̀, báwo la ṣe lè add more value to what we are doing now, which we want Yoruba Nation. So wọ́n ní ọmọ tó bá ti sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́. So tí a bá sọ àpò tá a bá sọ lẹ́nu a lè sọ àpò ìyàkọ́. So tá a bá débẹ̀ a máa tètè blend mọ́ wọn. Àwa náà a lè máa ṣe ìwà ọmọlúàbí wa bí wọ́n ṣe kọ́ wa. So determination wa lórí identity ìlú wa òun náà ló máa determine pé how far la ní láti gba ilẹ̀ wa. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí mo mọ̀ pé Sister Tinubu máa ń prefer kí Dr. Oyefúnlẹ̀ sọ̀rọ̀ dájú àwọn and ó dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe wà yẹn Bọ́lá Ìgè náà máa ń pè ní Cicero. I don't know what we should call you because thesis lẹ máa download gbogbo ẹ̀kọ́ ni. Ẹ jẹ́ kí Dr. Oyefúnlẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀. Welcome sir. Inú mi dùn ẹ ṣé Dr. Oyefúnlẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. Ẹ má bínú pé mo fẹ́ pe àbúrò mi tó jẹ́ ọlọ́pọlọ gidi gan lórúkọ. So màá Christian ni Barrister Tinu as Cicerina. Oh my gosh. Cicerina. Ó ga o. Ìyẹn náà ti lọ. Adìẹ mélòó ló máa wà lórí ẹ̀yẹn Barrister Ògèdè? Adìẹ mẹ́ta. Bẹ́ẹ̀ sísọ yẹn mo mọ̀ kí àwọn màmá wa Oyèlọ́lá wọ́n á bá wa fi okay o, it is well. Dr. Oyefúnlẹ̀, inú mi dùn pé ẹ máa sọ̀rọ̀ síwájú mi, but ẹ jẹ́ sáré kọ orin fún Yẹ́misí. Orin tán miss nìyẹn torí bọ́n ṣe ń sọ̀rọ̀ wọn. Orin yẹn kàn wá sí mi lọ́pọlọ ni. Agbe lẹ̀ ń sọ ẹyẹ agbe. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Kò má síbi tèmi fẹ́ ju bí tán bí mi lọ. Wọ́n bí mi sílùú Èkó ní Nàìjíríà. Wọ́n sì kọ́ mi lẹ́kọ̀ọ́ níbẹ̀, mo fẹ́ràn ìlú mi. Ẹ ṣé. Yeah, thank you. Ẹ ṣé gan ni. Ó remind me orin táwa náà máa ń kọ, which is very similar. Ọpẹ́ ni fọ́lọ́run. Ẹ má bínú, mo ní emergency láàárọ̀ yìí, so I had to get out of the house. By the time usually láàárọ̀ mo máa ń prepare àwọn nǹkan tí màá sọ. So lọ́tẹ̀ yìí mi prepare until àwọn nǹkan tí Sister Yẹ́misí o, Madam Pópóọlá o, Àmọ̀tẹ́kùn o, gbogbo nǹkan tó ń sọ ni mo rọra ń fi style kọ nǹkan sílẹ̀. And the question is, how does the preservation of family heritage contribute to the cultural identity and the unity of the Yoruba nation in its pursuit of self-determination? Preservation of family heritage. Ká tó máa sọ nípa family heritage, màá kọ́kọ́ make a point tó kàn sọ sí mi lórí, tó wá sí orí mi, tó dẹ̀ sọ sí mi létí ìgbà tó ń sọ̀rọ̀, ní pé human quality and human character ó wà very, very complex. So tí ìkan ṣoṣo bá complex, you can understand how super complex tí heritage to include family. Now we're talking about family, maybe one well-known person, maybe 2, 3, 4, 5, 6. So gbogbo heritage yẹn
láti lè fully understand ẹ̀ èèyàn gbọ́dọ̀ ṣe a lot and lot and lot of analysis. A lè gbé case in point, a lè gbé bàbá Awólọ́wọ̀, Chief Awólọ́wọ̀ of blessed memory sílẹ̀, ká analyse who he was and what contributed to who he was or who he became. Thank you. Bẹ̀tẹ̀ bá tún wá fẹ́ wo heritage gangan tí àwọn á tún fi ilẹ̀ fún wa ọmọ Yorùbá in general. That heritage even becomes very, very complex. Very, very complex. So, láti preserve heritage yìí, a lè ṣe lightly without having a thorough understanding of what makes up humanity or human behavior. Ẹ má bínú, human behavior gan ni mo fẹ́ sọ, and the content of a man's and a woman's character. A gbọ́dọ̀ understand it. Ká tó wá wo èèyàn tó bá ní ideal irú character or personality tó wà effective at that particular moment. How now does he or does she make leave that as heritage to his immediate environment and by extension to we in the larger environment? So gbogbo kini a máa study it, and we really need to understand it. Ṣùgbọ́n we must understand pé preservation of heritage are very, very essential for the important task of reawakening our consciousness as Yoruba. Consciousness, I'm not talking about nothing esoteric about the consciousness, the soul of the Yoruba. Kí ló dé wà quintessential nínú Yoruba? Mo ti promise ara mi pé mi ni máa lo personal examples, bẹ́ẹ̀ mo máa lo, let's see, mo interview fún master's level therapists. We have about 8 of them in my office. I will need some more because the patient population has gotten large. Ọmọdé kan tí wọ́n sọ fún pé kó wá interview pẹ̀lú mi torí pé ó jẹ́ Nigerian dẹ̀ ni. Of course, ó wá fún interview ńjọ́ Thursday. English name ni mi tí wo resume láti wo last name. Mo kàn rí English name. Ìgbà tí mo dẹ̀ rí ibi tó ti ń dúró dè mí, he could have been a Yoruba boy. It's about 42. Could have been a Yoruba man. He could have been an Edo man. He could have been an Igbo man. Looking at the facial physiognomy. And of course, inú mi dùn, because I need more for people there. But within 10 minutes of talking to this boy, I knew I was not going to hire him. Well, only qualification tó equals the clinical director to my job here. The guy who's going to be his clinical director, Kazapo Mohaye, would have the same qualification pẹ̀lú boy, pẹ̀lú money. And of course, would have been a thing of joy, láti grab it. But did me if he hire? And mi rò pé gbọ́ Yorùbá, so kó má bàa gbọ́ lórí podium yìí. Ìdí tí mi fi hire ni pé the arrogance based on nothing tí èmi ti máa ń rí lára àwọn èèyàn tó wá from the eastern part of Nigeria. Of course, it turned out to be from the eastern part.
bẹ̀ ojú ẹ̀jọ́ Yorùbá tó ó lè máa lọ láàrin ìgboro Èkó kíyàn rò pé Yorùbá ni tó bá tiẹ̀ sọ kí ni nǹkan èèyàn níwò lẹ́ẹ̀mejì pé kí leléyìí sọ. But I decided within 10 minutes of the 30-minute interview pé mi ní háyẹ̀. Kí ni dé kò ní heritage kan tí all people ti máa háyà gbẹ́dọ̀ ní tó o bá ní you're out. Mo dẹ̀ ní funfun tó ní white Americans, mo ní black Americans tó ní. Yorùbá méjì náà wà nínú team mi tán ní. Bẹ̀ bọ́ yìí ó ní qualification ó ní gbogbo bẹ̀ kò ní nǹkan tí mò ń sọ. That's the humility of an ọmọlúwàbí. That's the heritage he probably did not learn or tó bá lánàá kékeré from his parents pé òun gbọ́dọ̀ wà humble tó ń bá wá present ara òun. Maybe he has forgotten it. For those of you who are not in the United States, let me tell you this. There's a tendency for Americans to be very arrogant. Because what it is since post Second World War here, I'm an American. And so what? It's my American. I'm an American. So there's this tendency to think you are higher than you really are. They've led the world since 1945. And may God continue to bless America. Ṣùgbọ́n irú arrogance yẹn ó wà opposite sí ti ọmọlúwàbí. Òun dẹ̀ ló wà nínú this 42-year-old man. So, mo ní pé mi ìfẹ́ bring a personal example, but I didn't mention a name anyway. So, I need to let you know pé there's some heritage tí o gbẹ́dọ̀ ní. Tó bá lówó kò lówó ju Elon Musk lọ, ṣé òun náà ni pé the richest man in the world. Tó bá kò dẹ̀ nípò kò ní gbogbo ẹ̀ kò ní tibí, tó bá ní humility àti ọmọlúwàbí, which are essential to the ọmọlúwàbí ethos, you're nobody. And by the way, kì í ṣe black and white, it's not black, but either you have it or you don't have it. There's that gray area. Everybody has it in varying degrees. In varying degree. Tí degree tí o bá dẹ̀ ní at that particular time, tí o bá tó lè tí àwọn èèyàn ń fẹ́, then you're done for. So, you see, the reawakening of Yoruba, our soul, the reawakening of who we are, ó wà based on ọmọlúwàbí. It's based on ọmọlúwàbí. And so the question kind of answers itself in the pursuit of self-determination. Gbogbo àwọn preservation of family culture, the one that's based on ọmọlúwàbí is very essential for us. For us to reawaken our soul. And quoting Barrister Ogidengbe's book, Reawakening of the Yoruba Nation. Lára mo kọ bẹ̀ mo ti gbàgbé mo á ní pé mo ti rí léyìí Ogidengbe mà ló ti kọ nínú ìwé. So to reawaken our soul, to reawaken our nation, some of this heritage must be readmitted into our cultural identity. Lastly, mo lọ sí Naija pẹ̀lú American kan long time ago. Then I was just like that 42-year-old boy. I was probably about in my early 40s. And those of you who have been there know how self-confident you can be and you think you're on top of the world. Well, nǹkan tí America gbà nìyẹn, nǹkan tí yóò dé máa fún nìyẹn. So this African-American had known me as Director of Clinical Services in bye. And he thought I was the smartest guy on this side of Mississippi River. Ìgbà tá a délé tó wá rí mi tí mo á dọ̀bálẹ̀,
fún older man kan. Mo rí ojú ẹ̀ pé ó wá wonder pé how can Dr. Oyefule prostrate bẹ́ẹ̀? So later on, ìgbà tó ní enough courage láti bèrè lọ́wọ́ mi, wọ́n sọ fún mi pé àwa, you may think I'm better than sliced bread. That's your business. I'm not. You think I do this, I do this, I can do this? Well, that's your business. It's not mine. But you see that man you saw, he is superior to me. I only really, another psychiatrist or neuropsychiatrist in it. Really? Oh, I didn't know. Where does he practice? Practice. Bàbá tí ò mọ ọkọ tí ò mọ ọkà. Bàbá tí ò lè fi ìdí ìgò kọ odò. Wọ́n ní, the man cannot read and write, but he's superior to me. So that's why in Yoruba land, anybody you feel has an advantage, is older than you, mostly age, you prostrate to them. So that particular thing, it's what makes us Yoruba. Mo pa ti ń sọnù bí ìyálòde ti sọ, àwọn ọmọ tí wọ́n misbehave tí àwọn parents wọn fẹ́ kọ́ wọn, tí ìyálòde máa sọ pé láti ilé lò tí kọ́ kì í ṣe nígbà ló yẹ kó kọ́. Those things that must be taught to create a viable society, we must reawaken those in ourselves. We must bring them back into Yoruba land. And kò dẹ̀ pé méjì ju ìwà ọmọlúwàbí. And in closing, ìwà ọmọlúwàbí ò ń ṣe àpà, slap me, turn the other cheek, ó tì. Gbógungbòrò jẹ́ ọmọlúwàbí. Kì í ṣe Professor Gede, kì í ṣe Barrister Ogedengbe mo ń sọ. Mo ń sọ Gbógungbòrò of 1877. Ọmọlúwàbí ni, he's able to fight. I can fight. And I will fight. You see, so Omoluwabi must be gentle, must be clear thinking, must be strategic, but he will fight when he needs to fight. So I rest my case. Back to you. Thank you very much. Thank you, sir. Any repass agbógungbòrò ìgbà yẹn. Yes. Wọ́n ní àtọ̀ kínní kan náà fi bí kínní kan. And ọmọ àjànàkú ò dẹ̀ gbọ́dọ̀ yára rárá. If need be, I will fight. And I will fight for my people. And I will do that. Barrister ẹyẹ ilé ẹnu. Bẹ́ẹ̀ bá lọ lé téèyàn kan tó mọ tí yóò tó bá kọjá ní ẹnu ọ̀nà lé yín tó ṣe mistake tó bì síbẹ̀, ẹ máa pariwo pé wọ́n ti gbẹ́bọn wá o. Ṣìṣà kò ń ṣe mí. Impossible. Ọlọ́run máa jẹ́ ká rí nǹkan burúkú. Ibi tó bá lè nọ́mbà ọkùnrin o. Thank you very much, Dr. Oyefule. Ẹ ṣé gan. And Sister Tinu, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣí ìwé yẹn. Ó gbẹnu tán o. Dr. Oyefule wọ́n ti wrap up. Wọ́n ti wrap me up. It is well, yo. Actually, give Dr. Oyefule tó sọ̀rọ̀. Mommy Popola, Stayemisi. In fact, Amotekun was just so they kind of wrap. But tí mo rí topic wa tá a fẹ́ ṣe, mo kàn ń ronú, like you all know what I do. So especially nǹkan tí Dr. Oyefule sọ this time around, mo ń kọ ọ̀rọ̀ wọn sílẹ̀, mo kọ question wọn tó ń sọ pé the point is pé human heritage and culture very complex. Wọ́n ní kí ló make up human behaviour and character. Pé when you now understand that, ìgbà yẹn lèèyàn ṣe máa mọ irú èèyàn táwọn èèyàn yẹn jẹ́ àti àyíká tán ti jáde nǹkan kan. Then báwo ló ṣe wá wà relevant sí immediate surroundings wọn, and then èmi wá kọ fúnra mi global society/community because ìkankan náà ni, but n tán mì ní pé immediate and then àwọn tó tún wà yíká wọn. So ó jẹ́ kí n mọ̀ pé mo ń ronú díẹ̀díẹ̀ dáadáa. The reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí mo rí question yẹn mo wá ń ronú pé okay, family heritage
tá fẹ́ fi shape our Yoruba nation for self-determination. So ó pín sí ọ̀nà lóríṣiríṣi, but gbogbo yín you have kind of touched upon it. Inú mi dùn, ẹ ṣé ma and sirs. To me, I say family, because ilé láti máa ń kọ́ ẹ̀ṣọ́ ròde, right? Òun dẹ̀ ni ọ̀rọ̀ tí ó dàgbé Sayemisi sọ nípa ẹ̀ pé àwọn ọmọ wọn kọ́ wọn lé ẹ wá fẹ́ kọ́ńtà. That is the truth. So and then because of pé a ti mọ̀ pé a ti mú àmúlùmálà lóríṣiríṣi wọnú ẹbí, so ó ti bà ẹbí wa jẹ́. Now kí ni mò ń sọ? I define family fúnra mi, mo lọ sórí kínní, mo rí pọ́n ní family is a group of people related either by consanguinity, that's àwọn tán bí pẹ̀lú ẹ̀jẹ̀ tọkọ àtìyàwó dàpọ̀ and all that, or affinity basis, tó jẹ́ pé òun ló jẹ́ kó jẹ́ pé for social order, of course ọkọ àtìyàwó, then ẹbí lágbájá, ẹbí tàmẹ̀dù nǹkankan, and then gbogbo àwa tájọ wà ní community kan náà nǹkankan. So kẹ́mádé o, going back to ọ̀rọ̀ Dr. Oyefule, family ẹni yẹn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n fi bàbá olówó ṣe example, pé irú èèyàn tó jẹ́, nǹkan tó mold and shape character ẹ̀ ó padà lọ bá bàbá àtìyá ẹ̀. So mo wá béèrè lọ́wọ́ ara mi, because wọ́n ní family consists of the people who support and love you, àwọn tán nífẹ̀ẹ́, àwọn tán fi ọwọ́ bò ẹ́, àwọn tán gbé ẹ ga, àwọn tán ṣe fún ẹ láti nígbà tó wà ní kékeré, tán kọ́ ẹ wọ́n ṣe. Gani máa ń sọ pé ìyá tó kọ́ ẹ bọ́n ṣe ń fi ṣúgà méjì mu gàrí, àbí tó kọ́ ẹ bọ́n ṣe ń fi ṣíbí jẹun, ẹ má ṣe nǹkan tẹ́ máa fi dojú wọn dé o, nǹkan. So family tó kọ́ ẹ, tó bóyá education ni o, or vocational studies ni o, or bọ́n ṣe kọ́ ẹ bó ṣe máa ṣòwò ni o, anything at all, àwọn yẹn family ẹ ni. So but irú ibo ló ti jáde? So family yẹn wá ṣe pàtàkì. Wọ́n á sọ pé ṣe mọ̀ kí wọ́n ní if the foundations be shaking, what can the righteous do? Òun lèmi gbọ́ nínú Bible. Now family wa ó pín sóríṣiríṣi. Family tọkọ àtìyàwó, wọ́n ní nuclear family wà, which is ọkọ àtìyàwó tán dàpọ̀, tán jọ ń gbélé, tán jọ bí àwọn ọmọ wọn, nuclear family. But in that sense, wọ́n sì lè ní bóyá ọkọ ti fẹ́yàn kan rí tẹ́lẹ̀, wọ́n wá ní blended family, ṣe mọ̀, wọ́n kó àwọn ọmọ tán ti jọ bí síbì kan, téèyàn kan bí fún wọn, wọ́n kó wọlé, family kan nìyẹn. Or bóyá wọ́n ti kó adoptive children or foster children, wọ́n ti kó wọlé, but pé tí gbogbo wọn ṣàṣì ń gbé, they are still nuclear family. There is something tó jẹ́ kí náà ń pè, the second part tó jẹ́ the second type of family, wọ́n ń pè ìyẹn náà ní kí lẹ wí? Extended, bẹ́ẹ̀ ni. So extended yẹn, ọkọ àtìyàwó, àwọn ọmọ tó bí nbì kan, ọmọ tó ta gbàtọ́ nbì kan, ìyá bàbá or ìyá ìyá, wọ́n bá wa gbé nǹkan àtijọ́ papọ̀, ibì kan nìyẹn. There is a reason tí mo ṣe ń ṣàlàyé àwọn family yìí, torí òun ló máa jẹ́ kí gbogbo nǹkan tẹ̀yin ìyá mi àti bàbá mi ti sọ yìí ló máa jẹ́ kó really yé wa dáadáa, nǹkan tó jẹ́ ta fi wà níbi tá a wà yìí. Now the third one, òun ni bíi agboolé. Èmi máa consider ara mi àsọmọ tó tọ́ lágboolé. Kí ló tí mo ṣe sọ bẹ́ẹ̀? Agboolé is compound family, and nílẹ̀ Yorùbá, agboolé is ọkọ àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, wọ́n ń gbé nínú ilé tí ẹ̀gbọ́n àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tó ń gbé, àbí àbúrò ẹ̀ àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tó ń gbé, tí grandparents wọ́n ń gbé ń bẹ̀, tí ṣẹ̀mọ̀. So I lived and grew up in an extended family home. Even àwọn tó ń tọ́mọ yín by blood, tó kàn jẹ́ pé bóyá ẹ rí wọn ní ìlú òkè, wọ́n fẹ́ wá ṣe, ẹ kàn wò pé kí ni wọ́n ń fẹsẹ̀ gbábúlé kiri fún, má bọ̀ lẹ́kọ̀ọ́ jọ. Bẹ́ẹ̀ ni a ṣe gbọ́, lèmi ṣe gbọ́njú bá tán ní káwọn grandfathers àti grandmothers wọ́n kó àwọn èèyàn wá sékòó.
just like wọ́n ṣe ń kó Fúlàní káàkiri láti everywhere yìí tán fi ń kó wọn wá except pé Fúlàní ò wọ́n wá níbi kankan tán fẹ́ kó wọn sí but àwọn táwọn tèmi wọ́n wá kó wọn ságbolé so gbogbo àjọ wa ń gbé lágbolé nínú irú agbolé yẹn ìwà oríṣiríṣiríṣi ló wà ńbẹ̀ so foundation ìwà oríṣiríṣi yẹn òun ló wá ń project out sí ọ̀rọ̀ Yorùbá ń sìn tọ́rọ̀ Yorùbá fi dàrú ìwà ọmọlúàbí ó wà ńbẹ̀ tó jẹ́ pé ta sì keep ẹ̀ as Yorùbá ọkọ ẹ̀gbọ́n mi àbúrò ìyàwó mi kinní kan tajọ ń gbé lágboolé ta sì jọ jẹ́ Yorùbá nítorí pé a ní common values a ní common culture à ń sọ èdè kan náà irú oúnjẹ kan náà la jọ nífẹ̀ẹ́ sí irú oúnjẹ kan náà la jọ ń jẹ a jọ ń sin ẹ̀sìn kan náà ẹ̀sìn in the sense pé ẹ̀sìn Yorùbá no not even ẹ̀sìn àṣà Yorùbá which is Yorùbá culture mo sọ ní last week pé wọ́n máa ń ṣọ̀ṣun lé wa tèmi ti dàgbà so ìyẹn ti tàjà o but in my mother's household àwọn Bámidúró family their own family àwọn náà ní ìtàn ṣe bóyá Ògún ni bóyá Ṣàngó ni ṣẹmọ wọ́n ní tiwọn náà so in our family bá ṣe ń ṣe báyìí so culture yẹn wọ́n wà ńbẹ̀ tó jẹ́ pé culture ló ń determine àwọn tó ń lọ church ń lọ tiwọn ẹni tó fẹ́ kírun á kírun ẹ̀ ẹni tí ò ṣe anything wọn ò bá jà kò kàn máa hùwà burúkú ni má jalè má ṣèké má parọ́ ṣiṣẹ́ iṣẹ́ lògùn ìṣẹ́ ṣe ní ìfarasìn ní ìfaradà fàyàrán nǹkan ṣẹmọ̀ then ìfarabalẹ̀ àti ìrẹ̀lẹ̀ humility tí Dr. Oyefule sọ gbogbo kinní yẹn as Yorùbá wọ́n máa kọ́ ẹ ọmọbìnrin tó bá lọ síta pé kinní wọn ni ó ti jáde ó jókòó síbí kinní kankan má lọ ṣe báyìí má lọ ṣe tọ̀hún gbogbo ọ̀rọ̀ Yorùbá yẹn náà máa fi bọ́ ẹ ṣùgbọ́n nígbà tá a ti di ẹni tó jẹ́ pé nínú compound family wa tá a ti gba Fúlàní tá a ti gba Ìgbò tá a ti gba whatever láti anywhere even though we are one black family mo máa ń rán wa létí kinní yẹn but one black family wa ó yẹ kó láàlà but kò láàlà mọ́ and kò láàlà yẹn ló fi jẹ́ kó jẹ́ pé a lè kọ́ àwọn ọmọ wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ tí n bá jí láàárọ̀ tọmọ mi bá dìde lórí ẹní àbí lórí bẹ́ẹ̀ tó bá wá kí mi èmi ti máa ń sọ fún àwọn ọmọ tó jẹ́ ti tèmi pàápàá àtàwọn ọmọ tí mo bá gbàbí níta pé tẹ́ ẹ bá dọ̀bálẹ̀ tẹ́ ẹ kúnlẹ̀ ìyá máa ṣàdúrà fún ẹ á sọ fún ẹ pé báyìí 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 ló ṣe máa rí every day ìyẹn ò míì pé ò wá ní lọ ṣiṣẹ́ ò ní ṣe nǹkan tó yẹ kó lè ṣe o so we need to bá ṣe sọ ọ̀rọ̀ Barrister reawaken that soul of the Yorubaness so that family wa tá pè ní family Yorùbá ó máa lè wà able láti project out nǹkan tó yẹ ká máa project out and then kò ní jẹ́ kí heritage wa kó sọnù we are able to preserve it now ngbà tá a wá ń preserve ẹ̀ òun ló máa jẹ́ ká lè mọ kí ni nǹkan tá a fẹ́ níbi tá a ti ń sọ pé à ń ṣe self-determination that is the way I see it báwo la ṣe lè ṣe when we know it we cooperate with each other we continue to reiterate reaffirm kókókó là ń rán fàdìdí àdìtí a máa sọ sétí àwọn ọmọ wa every day má ṣe báyìí mo lọ́mọ kan tó jẹ́ pé ọmọlọ́kùnrin tó bá sọ ọ̀rọ̀ pé kinní kan kó o tẹ̀ fẹ́ change orúkọ ẹ̀ kúrò lórúkọ Yorùbá ẹ̀ kó máa jórúkọ òyìnbó which tó ní a tún sọ fún yín pé òun ò rò pé òun lè bá yín lọ ìlú yín yẹn mọ́ mi bá wí torí ńgbà tó ti lọ nǹkan tó rí tójú ẹ̀ rí àsọmọdé young person then a tún wá máa sọ fún yín pé òun máa yí orúkọ òun padà òun ò tiẹ̀ ní jórúkọ yẹn mọ́
but táwa bá ti ń gbọ́ a máa ń sọ fún pé ẹ̀sìn ẹ̀ because báyìí gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá yẹn a máa sọ fún un. Wọ́n ní pé àgbàrá òjò lòun ò nílé wó, onílé ni ò ní gbà fún. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá bọ́ sáyìíká Ìgbò àbáyìíká Fúlàní, nǹkan tó mọ̀ as Yorùbá nẹ̀sì ẹ̀ ó máa jáde kò tiẹ̀ ní mọ̀ mọ́ because òun náà máa bá yín síǹgì wọn Nàìjíríà ni. Meanwhile àwọn tó ń síǹgì wọn Nàìjíríà pẹ̀lú ẹ̀ wọ́n mọ̀ nínú ara wọn pé kò sí nǹkan tó ń jẹ́ wọn Nàìjíríà. Fúlàní ni mí, Ìgbò ni mí, kinní kan ni mí, ṣó ti yé yín? So kàńdá tó ti wà nínú ìrẹsì wa yẹn bá a ṣe lè yọ ọ́ kúrò ní tá a bá preserve culture wa, tá a continue láti máa reiterate ẹ̀, tá à ń sọ sétí wọn, táwa náà ń ṣe, tá à ń sọ tòótọ́, tá a nírẹ̀lẹ̀. And humility is different from pride. Pride is also not arrogance. So àwọn èèyàn máa ń ṣe, wọ́n máa ń lò interchangeably, which is not right because you should be proud of who God makes you, but you are not arrogant. Arrogant yẹn ni pé èèyàn ń gbéraga níbi tí ò tiẹ̀ yẹ kó ṣe, ṣó ti yé òun ní Dr. Yefule fi ṣe example lẹ́ẹ̀kan yẹn. So tèmi ṣe rí ni wípé a máa continue kí ni identity wa yẹn, ọmọlúàbí ethos yẹn, òun ló mú wa yàtọ̀ sí gbogbo ẹnikẹ́ni. Ìran dúdú ẹyọ kan ni o, is one black family, bóyá ní Australia ni o, bóyá ní Brazil náà fi ẹ́ sí o, bóyá Cuba ni wọ́n gbé bàbá ẹ̀ lọ ni o, àbí South America àbí Caribbean bí kan ló ti bá rẹ̀ ni o, Trinidad Tobago. But the Yorùbá ọmọ ẹ̀ yẹn ló máa jẹ́ kó tún yàtọ̀. You are distinct and different from every other person. And kí ló mú ẹ yàtọ̀ níbi tí èèyàn mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tán kó yín jọ tí gbogbo wọn ti sùn tán kọrí sọ́nà kan náà lọ́nà ọ̀rọ̀ tí wọ́n bá dúró fún òtítọ́, that is your Yorùbá star shining brightly. Níbi tí wọ́n ti ń ṣe corruption, bí tí wọ́n ti ń kówó jẹ, tó bá wọn sí ń bẹ̀, tó wà ń bẹ̀ gan tán rí tiẹ̀ pé mi ìgbà nothing lọ́wọ́ yín. Àwọn bàbá àwíṣẹ tí bàbá yẹn bá ń sọ̀rọ̀ gbà mí, wọ́n máa ń jẹ́ ká mọ̀ wípé a lot of things tán ti gbé gbáwájú wọn kọjá even when he was a senator. So wọ́n ní pé kéèyàn wẹ̀ kó yan kànkàn ó ṣe pàtàkì, ṣùgbọ́n láti ìdílé ló ti bẹ̀rẹ̀. So family, the identity and the unity, ara family ló ti máa wá. Then láti bẹ̀ ní kọ́mọlúàbí wa towards our self-determination. Kí ni self-determination wa? A fẹ́ wà láàyè ara wa, àti nílẹ̀, a mọ̀ bí tí boundary wa dé, aláwọn èèyàn, we have the population. Wà safe, wà secure, but a fẹ́ máa ṣèjọba ara wa, a fẹ́ máa ṣe fúnra wa pé ká dìbò fẹ́ni tó tọ́ tó yẹ, a fẹ́ ká ṣe wípé ká tọ́ àwọn ọmọ wa, the youth, ká kọ́ kàwé, èyí tó bá fẹ́ kàwé ká ràn lọ́wọ́, èyí tí ò kàwé tó fẹ́ kọ́ṣẹ́ tó fẹ́ kọ́ òwò tó fẹ́ máa táńjẹ tó fẹ́ ṣe oríṣiríṣi, ká fún wọn láyè, ká gbà wọn láyè, ká bá wọn ká tọ́ wọn sí ọ̀nà yẹn. Tá a bá tọ́ wọn sọ́nà yẹn, èyí tó fẹ́ ṣàgbẹ̀ kò ń ṣe bọ́n ṣe ń ṣàgbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ṣe máa ṣe ń sìn, torí nǹkan tó ń mú ayé rẹrùn ó ti wà ń sìn. Tíjọba ràn wọ́n lọ́wọ́, ìjọba ti wá ti Yorùbá wa tó bá ṣe a lè sọ wípé àwọn tó ń ṣọ́ wa pàápàá tó ń ṣọ́ gbogbo oko wa, tó ń ṣọ́ àmùlùmọ́nì wa, tó gbọ́ èdè mi, tó mọ àṣà mi, tó mọ ìṣe mi, wọn ò ní ṣèṣekúṣe. So irú gbogbo wọn yẹn la fẹ́. That's my own take. Ẹ ṣé. Thank you so much, Sister Atino. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ màmá wa Sandra Popola Obi
ẹ rí i pé wọ́n ní ohun tó bá jọra wọn la fi ń wéra wọn, ó ṣí ẹ̀pà àti èpo ẹ̀ lérí, but tẹ bá wo méjèèjì ẹ rí i pé they look similar but they're not the same. Tẹ bá wo ìbéèrè àkọ́kọ́ àti ìkejì, wọ́n jọra wọn but ó yàtọ̀ síra wọn. So ẹ bá wa gbìyànjú láti yànnàná ìbéèrè kejì. Nǹkan tí ìyẹn sọ, mo mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, ó dàbí ẹni pé tá a bá wò ó, egun wọnú ẹran, ẹran wọnú egun ni. But wọ́n ní gẹ́gẹ́ bí sista Tinú ṣe sọ, oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má ní ààlà. Ẹ wo ìbéèrè kejì, ó ní in what ways can Yoruba family traditions and ancestral values influence contemporary political and social movement advocating for Yoruba autonomy? Wọ́n wọnú ara wọn gan ni, and gbogbo àwọn tó ti sọ̀rọ̀ earlier ní first question, wọ́n really tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ gan ni, wọ́n dẹ̀ pack ẹ̀ dáadáa. But nǹkan kan tèmi fẹ́ mú jáde ni example ìsìn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà. Pàápàá jùlọ mo fẹ́ fi example tax bills tí ààrẹ tó ṣẹ̀ sign. Mo dẹ̀ fẹ́ fi I think is the commissioner fi ṣe àpẹẹrẹ. Ọmọ Yorùbá ni wọ́n. Mi ò rántí àwọn orúkọ àwọn èèyàn gan. Ó ní ò jẹ́ kí n dárúkọ wọn. But we all saw him not long ago, yesterday even, nígbà tí wọ́n interview ẹ̀ ní orí channels. And wọ́n wá ń sọ bí how the journey had been for him to get those bills signed. Àpẹẹrẹ ọmọ Yorùbá, ọmọlúàbí ni ọ̀gbẹ́ni yẹn tó fi hàn ní gbogbo nǹkan tí ó ṣe láti ìbẹ̀rẹ̀, torí mo ti máa ń watch ẹ̀ láti ìbẹ̀rẹ̀. À ń sọ̀rọ̀ nípa pé àwọn èèyàn kan nígbéraga. Tẹ bá rí ọ̀gbẹ́ni yẹn, wọ́n sò ní ìrẹ̀lẹ̀. Oh my goodness. I was just like, nígbà tí mo ń wò wọ́n lánàá, I was just like, pẹ̀lú gbogbo agbára tó wà lọ́wọ́ ẹ̀, because agbára ńlá ni o láti tún Nàìjíríà ṣe pẹ̀lú irú kíní tax bill, those tax bills, pẹ̀lú gbogbo misunderstanding, pẹ̀lú gbogbo ewu tó wà nínú ọ̀rọ̀ náà, pẹ̀lú gbogbo ọ̀tẹ̀ tí àwọn èèyàn gbé tì nígbà yẹn, tí wọ́n wọ́ díẹ̀ tán sọ pé ó fẹ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn kan ní àwọn north ní ó máa bà gbogbo nǹkan wọn jẹ́ nǹkan kan. Ó dẹ̀ ní sùúrù, ó dẹ̀ ṣàlàyé fún gbogbo wọn pátápátá. Ó dẹ̀ make sure pé ibi tó wọ́n pè wọ́n sí òun lọ explain, ibi tó wọ́n pè sí ó béèrè kan pè wọ́n síbẹ̀ kóun lọ explain. Kí ni mò ń try láti sọ? Kan tí mò ń try láti sọ ni pé influence ọmọ Yorùbá yẹn ló lò in the political way, because Ọlọ́run fún gbogbo wa ní nǹkan tó fún wa gẹ́gẹ́ bí òye ìmọ̀, ṣùgbọ́n bàbá ṣe lò ó sí òun ló máa fi hàn bóyá ọmọlúàbí ni wá ni o, bóyá Yorùbá ni wá ni o, àbí ọmọ akólétà ni wá ni o, àbí ọmọ tí ò bìkítà ni wá ni o, tó jẹ́ pé kò ṣe fún ìran ẹ̀, kò ṣe fún ara ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe bí ọmọ àpáni, gbogbo nǹkan tó ń ṣe bí ẹni pé kò kàn ni, ó fẹ́ ba ayé àwọn èèyàn jẹ́. Ọ̀gbẹ́ni yìí mo lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún gbogbo àwa ọmọ Yorùbá pé tí kò sí nǹkan tá a bá ṣe ní ayé yìí, a máa ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni. Àwọn èèyàn á rántí ìran wa fún rere. Bàbá dẹ̀ ṣe ẹ̀dà kejì ẹ̀, báwọn èèyàn ṣe máa rántí wa náà nìyẹn.
So kí ni mo wá fẹ́ fàyọ nínú gbogbo nǹkan báyìí? Tẹ́ bá wo ààrẹ, tẹ́ bá wo bó ṣe ń ṣe, whether you like him or not, it really doesn't matter. But ẹ mọ̀ pé bóun ṣe ń ṣe nǹkan tiẹ̀ ó fẹ́ yàtọ̀ sí gbogbo àwọn ààrẹ tó ti wà níwájú ẹ̀ lọ. Tó bá fẹ́ sọ̀rọ̀ ló máa sọ̀rọ̀. Tí ò bá fẹ́ sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀. Tó bá dẹ̀ sọ̀rọ̀ á sọ tinú ẹ̀ á dẹ̀ kúrò ń díẹ̀. Mi ò sọ pé nǹkan tó ń ṣe ó dáa o àbí nǹkan tí ò ṣe ó dáa o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ó yàtọ̀. Ó influence àwọn Yorùbá because àwọn èèyàn tó gbé síbẹ̀ Yorùbá ni wọ́n. But ó mọ̀ọ́mọ̀ mú àwọn èèyàn tó mú yẹn. Àgbẹ̀mí ṣe ń rí gbogbo àwọn èèyàn tó mú pàápàá jùlọ a lot of them, not all of them because gbogbo wa ò lè jẹ́ kan náà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rorí. Èmi fìlò pé ńbo ni kíní máa já sí fún àwọn ọmọ Yorùbá. Ńbo ló máa já sí because tí ààrẹ bá kúrò ńbẹ̀ tó bá ṣe 8 years ẹ̀ tó kúrò ńbẹ̀ kí nìyẹn jẹ́ fún wa. So à ń láti bẹ̀rẹ̀ sí ní ro bá ṣe máa influence political minds tó jẹ́ àwọn èèyàn tiwa, àwọn gómìnà wa, àwọn ọba wa lóríṣiríṣi láti máa ro Yorùbá first, láti máa rò pé gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ẹ máa rò fún àwọn èèyàn yín ni fún ọjọ́ iwájú. So question yẹn sọ pé in what ways la lè fi family traditions ẹ jẹ́ ká wá lọ sí ọ̀dọ̀ àwọn ọba wa. Ṣebí tradition wa ni pé kí ọba tó gbé òfin sílẹ̀ á pe àwọn ìjòyè ẹ̀, wọ́n á gbé yẹ̀wò, àwọn aráàlú wọ́n á sọ̀rọ̀ sí. Ọba ò ní jẹ́ ọba àṣẹwà, òun nìkan kọ́ ló máa dá ṣe, òun nìkan kọ́ ló máa sọ pé nǹkan tí ń bá sọ lábẹ́ gé. Á ti fi ìmọ̀ yẹn, á ti fi gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀, á ti béèrè lọ́wọ́ wọn. Àwọn náà ti béèrè lọ́wọ́ àwọn aráàlú. Kí nìyẹn mean? Democracy lòyìnbó pè. Ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. A kì í ṣe èèyàn tó jẹ́ pé ẹ̀yà tó jẹ́ pé ti ẹnìkan ni. Mi ò sọ̀rọ̀ sí yín o tó jẹ́ pé àwọn ọ̀lọ́mìí wọ́n ti ń ṣe tó jẹ́ pé èmi àti ilé mi ni àti ìdílé mi. Ńgbà táwa ń dàgbà, agboolé ni. Nǹkan tí agboolé bá fẹ́, community bá fẹ́ ni. Tí mo bá ṣẹ̀ níta, tọ́mọ ìyá mi, tọ́mọ bàbá mi, wọ́n á nà mí. Ẹ ṣé gan ni, thank you. Táíwò Oyèdélé, that's the guy, that's the commissioner. Wọ́n á nà mí délé. Mi ò jẹ́ délé kí n lọ bẹ̀rẹ̀ sí ní ké kí n sọ pé ìyá kan nà mí àbí bàbá kan nà mí lọ́nà. Wọ́n á kọ́kọ́ béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe? Kí ni ìwọ ṣe? Tó bá sọ nǹkan tó ṣe, wọ́n á tún nà ẹ̀ sí pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. So influence yẹn gan ló yẹ ká gbé wá sínú policy political sphere tá a wà ní Yorùbá land ọ̀dọ̀ àṣìwà nínú Nàìjíríà tó ṣe jẹ́ pé a máa fi nǹkan lu àwọn èèyàn wa. Ẹ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n dá sí ọ̀rọ̀. Ẹ má dá ṣe. Ẹ má sọ pé ẹ mọ̀nú àwọn èèyàn ìtorí ẹ̀ nǹkan táwọn èèyàn máa fẹ́ nìyí. Ẹ lè sọ bẹ́ẹ̀. So kí ni mò ń sọ nípa àwọn ọba wa ń sìn? Àwọn ọba wa láti bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ àwọn èèyàn wọn. Kí ni ẹ̀yin èèyàn yìí fẹ́ gan? Because tá a bá sọ lọ́ta sọ́bọ̀, wọ́n á ní Afẹ́nifẹ́re sọ pé regionalism la fẹ́. Àwọn wo ló bá wọn sọ? Àwọn Yorùbá wo ni wọ́n béèrè lọ́wọ́ wọn náà jókòó pẹ̀lú wọn because democracy ọ̀dọ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. A máa ń fi ìmọ̀ mú mọ̀ ni. A kì í sọ pé èmi ni kò ń jẹ́ bẹ́ẹ̀. I believe pé okùn kan náà ló so wá pọ̀. Tí okùn kan náà bá so wá pọ̀, o ò lè bá mi sọ ọ̀rọ̀ tí fi ẹnu tiẹ̀ bá ẹnu èmi sọ̀rọ̀. Béèrè lọ́wọ́ mi kí ni mo fẹ́. Afẹ́nifẹ́re sọ pé regionalism làwọn fẹ́. Nígbà tó di pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní vote, kí ni wọ́n vote fún? Àwọn wo náà tì lẹ́yìn nígbà tí gbogbo ẹ̀ délẹ̀ tán.
nísìnyí wọ́n tún wá ń pariwo regionalism again. Àwọn ọmọ Yorùbá wo ni wọ́n bá sọ tí wọ́n sọ fún wọn pé regionalism ni wọ́n fẹ́? So à ń láti bára wa sọ̀rọ̀. Influence wo la lè ní in terms of democracy, politically? Talk to your people. Tẹ́ bá máa ṣe town hall ni, set up town halls for Yoruba people. A ti sọ̀rọ̀ King Ògbómọ̀ṣọ́ King bí wọ́n ṣe ṣe. I watched him last week. I was very impressed. Ọba yẹn sọ òótọ́ gẹ́gẹ́ bó ṣe wá sí ọkàn wọn. He spoke his mind. But wọ́n listen. Ọ̀rọ̀ democracy tá à ń sọ yìí náà ni Ọba Ògbómọ̀ṣọ́ yẹn demonstrate by having the town hall. Ó dẹ̀ sọ pé òun á influence ibi tó bá lè influence. Bó bá jẹ́ local government influence ni a ṣe. Bó jẹ́ gómìnà ni a ṣe. Ìtó bá lè gbé lọ sọ́dọ̀ ààrẹ a ṣe. Bí a ṣe lè influence nìyẹn through our traditional means tá a mọ̀, well tested, well tried, and completely solidified and foundational to who Yoruba people are. Bẹ́ẹ̀mi ṣe rí sí nìyẹn o. Ẹ ṣé. Ẹ ṣé, thank you very much, ma. Ẹ ṣé gan. Àmọ̀tẹ́kùn, ó yá, ẹ̀yin náà ẹ bá wa ganu sí. Oríṣiríṣi nǹkan láti sọ so far, but nǹkan tó dùn mọ́ mi jù ni ọ̀rọ̀ tí màmá wa Sandra Pópóọlá kan sọ ń sìn. Wọ́n mẹ́nu bà nǹkan kan, which means wípé àwa tá jẹ́ monitoring spirit á pọ̀. Ọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ́ mẹ́nu lé yẹn, ó jẹ́ kí n mọ̀ wípé ẹ mọ upheaval tó ń bá ilẹ̀ Yorùbá jà. Because there is a person within that kingdom tó jáde lẹ́jọ́ mẹ́ta yìí, ó sọ nǹkan kan, ọ̀rọ̀ yẹn ní agbára. It was a full-face attack on the foundation of nǹkan téèyàn ń pè ní ọmọlúàbí nílẹ̀ Yorùbá. Mo wá wà careful lẹ́jọ́ mẹ́ta yìí láti má so much, but I was right. Mo máa dákẹ́ because gbogbo ala máa bẹ̀rẹ̀ sí ní realize wípé there is something specific tí ó wà lára nǹkan tó ń kó bá wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lénìí. Lè miss ẹ̀. So anybody tó bá ń follow ọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o, lè miss ẹ̀. Ó dẹ̀ extend títí dé Ìlọrin, títí dé Èkó, títí dé Ìbàdàn or Ọ̀yọ́ state in general. In fact, tentacles ẹ̀ ní agbára. Now, unless tá bá fẹ́ máa tan ara wa, when you start to have a principle tó ń sọ wípé lára nǹkan tó jẹ́ àṣà wa, culture wa, tradition wa, wípé ó ń láti seize. Kò sí bí mo ṣe fẹ́ ṣe ń sìn, okay, àwọn parents mi ò offer ní mi nísìn, but àwọn kan ṣì wà ní family bàbá mi àti family ìyá mi, tí n bá rí wọn, mo láti dọ̀bálẹ̀. Ìdọ̀bálẹ̀ ó yàtọ̀ sí kéèyàn gbé orí sílẹ̀lẹ̀. Ìdọ̀bálẹ̀ àti mo miss language yẹn. Ìdọ̀bálẹ̀ àti ìforíbalẹ̀ ó yàtọ̀. The act of touching your head on the ground ó yàtọ̀ sí pé kéèyàn bow or kéèyàn prostrate. But I see it as ara rituals in quotes tí a fi ń kind of like administer ilẹ̀ Yorùbá, because kíní yẹn bí ẹbọ ni. Tí n bá pàdé ìyá wa Sandra Pópóọlá níta, àbí bàbá wa Dr. Oyèfúlẹ̀ níta, àsọmọlúàbí, mo lè má make 90 degrees, but mo ń láti fi orí yẹn lọlẹ̀ báyìí wípé mo
respect yín kíní ẹbọ ni in a sense ìsẹ́yìn fẹ́ mi tí mo ṣe bẹ́ẹ̀ pé mo junior sí wọn mo revere wọn mo respect wọn but nǹkan tó wà more important àtọ̀dọ̀ tí wọn ló ti máa ọmọ tó fi wàlẹ̀ fún mi yìí o mi ò gbọ́dọ̀ bára mi jẹ́ mi ò gbọ́dọ̀ disrespect ara mi so it's two ways sacrifice ni but nísìnyí we have an argument tó jẹ́ pé àwọn ọba wa wọ́n ti wá sọ wọ́n di yẹ́lẹyẹ̀lẹ kí argument máa wá wá wípé ẹnìkan ni olórí ọba ọba ò lè pàṣẹ fẹ́nìkan and all of that ìyẹn ti ń damage foundation wa altogether family values wa àti ejected or wọ́n try láti ejected. àmọ́ ibi tí Yorùbá ní problem sí ni wípé a máa underestimate nǹkan a máa wo nǹkan níwò pé ẹ wò ó kékeré ni but ó eat at the fabric of our society. At the end of the day tá a bá jẹ́ kí kíní continue tí a bá fi stop sí ká dẹ̀ ṣàlàyé fúnra wa wípé we have been around evidence dẹ̀ wà pé a ti wà around for 13,000 years minimally 13,000 years so a ti ní culture kan dynamic culture dẹ̀ ní kì í ṣe pé bóyá àkàndéjọ́ kan àkàn sọ pé ó ń evolve débi tí adé tó yẹ pé wọ́n wá interject development wa gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yìí ń sìn mo máa ń listen sí wa mo realize wípé ibi tí culture wa tó ní problem dé wọ́n ti interject development language wa gan a lè ṣèdè wa dáadáa mọ́ by the time tẹ́ máa fi ṣe full sentence òyìnbó máa wọ̀ and there's this next culture tó ń try láti kí èdè yẹn náà sínú ẹ̀ so we are going to be confused ṣé wọn pàṣẹ sọ̀rọ̀ kọjá lè ní sìn pé we are depending on this guy Taofik Adébáyọ̀ there's another one tó ń pè ní Àròjinlẹ̀ there's another one wọ́n pè bí mẹ́ta bẹ́ẹ̀ then there's another guy tó ń ṣe computing and all of that I wish to God wípé at some point mo lè like gbé àwọn mẹ́ta yẹn papọ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa develop èdè Yorùbá in such a way tó jẹ́ pé àwọn languages tá à ń lò àwọn èdè tá à ń pè àti ṣe kan kọjá lénìí àní nomenclature fún camera àní òun la try to suggest lénìí ó yẹ ká ti develop kọjá abẹ yẹn so gbogbo ọ̀rọ̀ structure family gbogbo foundation gbogbo ọmọlúàbí yẹn I wish wípé àwọn àgbààgbà wa lè jókòó kán rí báwa náà ṣe rí kán rí from our own point of view wípé we have to stop somewhere káwa evaluate kí ni nǹkan tó arrest development wa ká unarrest ẹ̀ in such a way tó yẹ pé a lè move forward interjection yẹn ti so pọ̀ débi wípé when people talk about ọmọlúàbí people don't know what it means. ẹni tí ò bá dẹ̀ ní ideology ó máa difficult fẹ́ ni láti wà able láti create a foundation tó yẹ pé ó máa gbé wa ró in such a way tó yẹ pé a máa develop a ní ìdàgbàsókè. so gbogbo ohun tá à ń sọ yìí at the end of the day a need nǹkan mi ò mọ bá ṣe máa pè ní Yorùbá but I need renaissance I need rebirth. A ní àwọn àgbààgbà kan tó yẹ pé wọ́n máa jókòó tó yẹ pé a máa wò wọ́n lọ́ọ̀kan báyìí tó yẹ pé gbogbo ohun tá à ń sọ yìí wọ́n lè pò pọ̀ kí wọ́n á gbé superior ideology jáde tó yẹ pé a máa build lé and it's not too late because we are becoming a lost people. We are losing our language, we are losing our traditions, we are losing our culture.
we've lost our bespoke ideology. Kí ibo la bá dé tó fi jẹ́ pé gbogbo interjection yẹn ṣe bẹ̀rẹ̀. Báwo la ṣe máa yí gbogbo ẹ̀ padà? In such a way tó jẹ́ pé a lè correct gbogbo ẹ̀, but ibo la lè correct ẹ̀ dé in such a way tó jẹ́ pé from that point on development ló máa jẹ́. So Ọlọ́run á fún wa ṣe, but it's all good in a sense wípé à ń sọ. Nǹkan tó wà important ni pé a tún record ẹ̀. A dẹ̀ hope pé níjọ́ kan a máa wà able láti kó gbogbo ẹ̀ pọ̀ ká summarize ẹ̀ in such a way tó yẹ kó máa di document tá lè present sí ọmọ Yorùbá wípé ẹ wò ó, nǹkan tó máa help wa láti develop leléyìí, nǹkan tó máa yọ wá kúrò nínú ewu tá wà lọ́wọ́ ní eléyìí. Kò sí nǹkan kan tó ṣe tí ọmọ Ísírẹ́lì ṣe fún Ọlọ́run táwa náà ò ṣe fọ́lọ́run. Ọmọ Ísírẹ́lì láàrin ọ̀tá náà wà, but they are waxing well. They are doing very kí ló dé táwa ò lè níyẹn. So maybe I need láti wo model tiwọn káfí wo bá ṣe máa build tiwa. Àwọn people yẹn láàrin ọ̀tá, I envy them. Gbogbo ogun tó ń kó bá wọn tó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ in the past 2 weeks now. Láàrin Hezbollah, Houthi àti Hamas àti Iran. But àwọn èèyàn sọ pé Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. Èmi believe pé culture wọn ló ṣe, kì í ṣọ̀rọ̀ Ọlọ́run. Bọ́n ṣe regard ara wọn ni, bọ́n ṣe support ara wọn. So àwa náà need that kind of set of building blocks láti create Yorùbá tó yẹ pé òun náà máa di at least culturally kó jẹ́ superpower. Tí ò bá jẹ́ militarily, culturally kó jẹ́ superpower. Ọlọ́run á fún wa ṣe. It's not beyond us. It's just a matter of ṣé cane and carrot ní ká pè é, bàbá Oyèfílẹ̀ kí ni ká pè náà? Kí ni ká pè é? Ṣé cane and carrot ni àbí good cup bad cup àbí kí ni báwo la ṣe fẹ́ encourage ara wa láti rí vision kan náà in such a way tó jẹ́ pé a lè tẹ̀lé future yẹn short term and long term. Anyway, ṣé mo pé èmi ò mọ̀ ju bẹ́ẹ̀ náà lọ bí mo ṣe máa ń sọ tèmi nìyẹn. Bí ẹ fẹ́ kí n answer nsìn or next time tó bá pè mí, mo lè incorporate that into my answer. Kó answer ẹ̀ lẹ́ẹ̀kan tí moderator bá mind. Okay, that's fine. Ẹ jẹ́ kó take a natural flow. Dr. Oyèfílẹ̀, ẹ lè ṣọ́ọ̀ṣì, ẹ̀yin ló kàn. Okay, ṣé lórí question yẹn nìyẹn? Gbogbo ẹ̀ báyìí ọwọ́ orí tébù yẹn gbogbo ẹ̀ wà báyìí. Okay, yeah, Àmọ̀tẹ́kùn raise a very important issue. Àmọ́ answer ni pé tá a bá mọ ibi tá a ti ń bọ̀, a lè mọ ibi tá a ń lọ. Just as yesterday determines today, today also helps us navigate tomorrow. You see, gbogbo nǹkan tá à ń sọ nípa pé nǹkan tó ń ṣe wá ń sìn ní abandonment of the core ọmọlúwàbí, which basically says nǹkan tó ọmọlúwàbí sọ in a nutshell, do unto others what you wish others to do unto you. Péré, nǹkan tó sọ nìyẹn. And such a straight to the point summarization, kò sí any etheric group kan tí kò sí nínú ẹ̀. There's not one. Tó bá jẹ́ bó jẹ́ mystery school tó ti wà lórí ilẹ̀ ayé for a period of time, all of them, bó jẹ́ Freemasonry ni o, bó jẹ́ Rosicrucianism ni o, bó jẹ́ even among the Buddhists gan, they all have that. Do you do unto others precisely what you wish others to do unto you? And so, you see, Tabati abandon that understanding, Motekun,
Tí a bá follow that step, which we are not following right now, nítorí kíni, a ní a feeling of inferiority. You see, and we must understand that it doesn't mean we're inferior, it doesn't mean we're dumb or stupid, but there's a feeling of inferiority tó máa fẹ́ jẹ́ kí ọmọ fẹ́ change orúkọ ẹ̀, tó máa fẹ́ jẹ́ kí ọmọ má fẹ́ sọ èdè ẹ̀. And let's be very realistic. Who among us will want to speak an inferior language? Who wants to have an inferior name? Who does? Nobody does. Human psyche blossom in areas, in an environment that is respectful, an area where you can feel you are who you are. Not necessarily you feel good or you feel better, no. But definitely will not occur where you feel you are inferior. So, major problem we're going here, and just to answer Amotekun, that's our major problem. Àwọn ọ̀tá wa, wọ́n ti surreptitiously feed wa, and we have swallowed it. Àgbà tá à ń swallow ẹ̀, àmọ́ nǹkan tá à ń swallow. I swallow it, I incorporate it into part of who we are. Ṣẹ́gun Adéṣán, Bíyì Adébíl. And gbogbo wa náà láti mọ̀ pé those of us who have changed their names in the past, tàwa tó á change ẹ̀ padà sí what it used to be, ìyẹn bóyá ti bẹ̀rẹ̀ sí understanding ìyẹn. In other words, Bíyì became Bill. Groove around pẹ̀lú Bill for a while. Ìgbà tí Ọlọ́run wá ṣí orí ẹ̀, wá ní pé Bill ò ṣíwó lélẹ́yìí. Bíyì ni ó jàre. From now, ẹ pè mí Bíyì. And we all can see various names like that. It's based on inferiority. Ẹ wo religion wa. Ìṣẹ̀ṣe ò dáa. Ìṣẹ̀ṣe wà primitive. Abọ̀rìṣà ẹlẹ́bọ ni wọ́n. If ever we accept that, to lose that aspect of us, tá à ń fẹ́. I mean, don't get me wrong, this is not an attack on religion. But one has to understand ni pé religion àjèjì, ìbáwọn jẹ́ Kristẹni, Kéreyó, or kó jẹ́ Muslim láti ọ̀dọ̀ àwọn Arabs, Lárúbáwá, God bless you. All of them have one purpose. Steal your soul. Steal. They are soul stealers. Steal your soul. But normally, people don't allow their soul to be stolen. Then surreptitiously make them, let your victims think what they have is inferior. Ẹni tó ti gàba lórí nǹkan tara ẹ̀ pé tèmi ni tiwantiwa. Tó bá bẹ̀rẹ̀ sí rí pé there's a rot, tó bá bẹ̀rẹ̀ sí believe pé there's a rot in tiwantiwa yẹn, ọwọ́ ẹ̀ á wà open. Tó bá máa yank ẹ̀, they're able to steal his soul. Mi ní pé kí Kristẹni má ṣe Kristẹni, mi dẹ̀ ní kí Muslim má ṣe Muslim o. But you got to understand that these are foreign religions, and the only way they could get you is to think ni pé yours was not good. That's the only criteria. So we've got to understand nípa pé we did abandon what we had because we felt it was not good, we've been taught it was not good. School ti kọ́ wa pé kò dáa. And
if we now reteach ourselves, and by extension, teach our children, our grandchildren, there's nothing wrong. Àwọn tó ń rúbọ tó ń dífá nǹkan tó wù wọ́n ṣe nìyẹn, bẹ̀tà àṣà ilẹ̀ wa ni. You don't have to do it, because we all don't have to go back to the way things were. But as we go forward, we must have a good understanding of the past, with a deep respect for the past. So I did get carried away a little bit. Can you question? Barista Miongo, the question was, in what ways can Yoruba family tradition and ancestral values influence contemporary political and social movements that are advocating for Yoruba autonomy? The question already answered itself. Nikwe, when our family tradition is based on self-confidence, if our ancestral values are viewed as good things, and to buy the good things, I mean, we have to go back to where it really was again, Omoluabi. Omoluabi who knows how to fight, who knows how to love, who knows how to help others, who knows how to respect others, but mostly one who knows how to fight. And the fight does not have to be, I punch you, you punch me, intellectual fight. So if we're able to incorporate all those, it will help us actually advocate. It will be part of our advocacy for Yoruba autonomy. Because tí Yorùbá tá à ń padà lọ bá jẹ́ inferior culture, kí là ń lọ ṣe ń bẹ̀? Àwọn ọ̀tá wa from the east ní pé Yorùbá na lazy people, then dẹ̀tí, bàbá mi ó pa mí ó pa mí ó. Wọ́n á fi wá ṣe ẹ̀yẹ. Unfortunately, lára àwọn ọmọ Yorùbá gidi gan kọ́kọ́ ti bẹ̀ sí believe wọn. Àwọn náà ti ń look down on their own culture. Gẹ́gẹ́ bí àwa náà ti look down on our culture, but àwọn Gẹ̀ẹ́sì ní pé for you to become civilized, you have to speak English more than you speak Yoruba. And you'll even be more civilized if you don't speak Yoruba. Wọ́n ti sọ yẹn fún wa in so many ways, and it project àti incorporate into ourselves. But àwọn tó ń ṣe Gẹ̀ẹ́sì tó ń wá láti across the kìíní, tí àwọn gan on the scale of human development, they are many steps below Yoruba. But wọ́n ti lọ́gbọ́n yẹn pé ẹ jẹ́ ká sọ fún wọn pé Yorùbá ò dáa, ó pa mí o nígbàtí. So táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí believe yẹn, then we'll give up one Nigeria or one Europe, bóyá Europe la fẹ́ lọ ṣe, or one Europe, one America, one whatever. We leave Yoruba yẹn alone. And it's easy for those who want to steal from us to steal what we have let go. Ǹjẹ́ mo ń sọ example last week, èèyàn kan tí gbogbo wa mọ̀ ní ọmọ ẹ̀ marry, ọkùnrin Yorùbá ní groom, ìyàwó òyìnbó, ìgbà tó máa jẹun ní wedding, gbogbo àti Yorùbá tó wà ń bẹ̀ o, àti Nàìjíríà tó wà ń bẹ̀ o, àti òyìnbó tó wà ń bẹ̀, ibi cuisine Yorùbá cuisine gbogbo online sí. Italian food supply ẹ̀dẹ́ ò dúró síbẹ̀ pé kí ni wá ń ṣẹlẹ̀, kí ni tí wọ́n wá gba oúnjẹ lọ́wọ́ òun. So people are actually people who are very neutral minded. Neutral. They realize the authenticity of Yoruba culture, of Yoruba cuisine, of Yoruba way of doing things. Mo rí ad kan, I love Yoruba. Táwọn ìbò kan gbé káàkiri, mi mọ̀ bóyá AI náà fi create ẹ̀ o. But the fact that people think about that, they love Yoruba culture. And when they put Yoruba in the most beautiful language in Africa, whether it is or not, I know it's a beautiful language, me feel hierarchy with others, but I love Yoruba. So, but other people have begun to see that our Yoruba are kererara.
àwọn tó ti sọ orúkọ wọn di Oríoṣó Jones bóyá wọ́n ti sọ orúkọ wọn padà sí Ṣẹ́gun sí i tó má dẹ̀ ti ṣe yẹn ọpẹ́ ní fọ́lọ́run. Let's stay with Ṣẹ́gun Bíọ́lá. Let's stay with orúkọ Àmọ̀tẹ́kùn ni mo ń wá ọ̀hún bẹ́ẹ̀ tí mi let's stay with Ọlá Tinú. Dr. Yebule, Ew. dárúkọ foreign name. I've got foreign name as a surname. So what's wrong with that? Well, there's nothing wrong with that. Yeah, but you said with understanding that it's a name that was imposed no, during the well, time of my colonialism. name is hyphenated. It's Falano Thomas. The Falana yẹn là á gbọ́ àmọ́ nǹkan tó ń jẹ́ Thomas. All right, okay. The Falana is authentic. Orí òkè Olúmọ náà ti rí Thomas. Thomas. ẹ̀rí tí wọ́n sọ ọ́ wọ́n fi síbẹ̀. Mr. Kọ́ládé ẹ̀yin náà ẹ̀ gbọ́ bí Falana ti dá bó ti sound létí. Falana. That's a good, beautiful name. Wọ́n wá yọ kúrò wọ́n wá láwọn Kọ́lá Thomas. Ẹ ṣé gan, ẹ jẹ́ kí n mú ètò yẹn. Thank you very much, Dr. Yebule. Yorùbá ní Fálànà gbọ́ tiẹ̀. Tara ẹni là ń gbọ́. So we're talking about something that should be indigenous. Pé tí o wà fọ́ gbọ́ tiẹ̀, Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́. Identity tiwa nìyẹn torí ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Mo fẹ́ sọ nǹkan kan tí bàbá mi sọ lórí ìkànnì. Wọ́n ní ọ̀wọ́ kókó la fi ń wọgi tí òrìṣà la fi ń wọ ààfin. Wọ́n ní it's the Yoruba governing ethos. It is pervasive in all aspects of dealings in Yoruba life. Nítorí ní Yorùbá ní àìbẹ̀rù àgbà. Ó ní ó jẹ́ káyé gún. So ibi tá a ríra wa lẹ́yìn because of all those things that are undermined and completely abandoned. But mo fẹ́ sọ kankan nípa Christianity tí mo discover wípé it's one of those things. Èmi mo believe gbogbo nǹkan tó bá dá all over the world to emulate it. And I've been seeing some documentaries that have been revealing the fact that Christianity is African. It's not foreign. Sister Tinubu don't sọ lẹ́ẹ̀kan gbogbo nǹkan dúdú. Christianity, what do you call it? Our archival documents don't show even of disciple of Christ, from area Eritrea, Ethiopia, but for some reason, what do we call this place again? The Vatican. Won't change the stories. There's so many perversions of the scriptures. So I want to continue. Bearing in mind, we pray, a máa sọ pé àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ gbogbo dúdú. A máa sọ kínní kan pé mi ò ní kẹ́ni tó ní má ní, mi ò ní kí àìní kó débi sùn. And kínní yẹn, in my conversation with bàbá wa ọ̀dọ̀ orúkọ Máyọ̀ Gẹ̀lẹ̀ngbẹ̀, wọ́n jẹ́ kí n understand pé àwọn Mahachi principles tí Yorùbá gan ní, tí àwa gan ní ni. So when we look at all those philosophical positions, tún gbọ́dọ̀ ta nǹkan tó jẹ́ fún wa kátánù tá a bá sọ̀rọ̀ religion, and most especially máa discover nǹkan kan tí wọ́n ní àṣìṣe kọ́ ṣe. Nínú Bíbélì yìí náà ló wà ní ọ̀rọ̀ wà pẹ̀lú Olúwa náà sì ni ọ̀rọ̀ náà. Tá a bá wá wò pẹ̀lú nǹkan tí brọ́dà wa tí wọ́n sọ Pastor Olómìdé ní last week, wípé Ifá olókun aṣọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín, ó jẹ́ pé ó tún jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ohun gbogbo ó dẹ̀ ń ṣe ohun gbogbo. Tó bá ṣe ìkọlẹ̀jáyé fún ọmọ àwọn ọ̀dà tẹ̀tọ́ máa ń ṣe, á direct àwọn èèyàn pé báyìí ọ̀nà báyìí tó gbà kẹ́ fi sinmi, kẹ́ fi máa ṣe ẹ̀mí Ọlọ́run. But I think one of the problems that we have is
ti Lárúbáwá yẹn mi ò ní authority lórí ẹ̀. But what appears to be coming across to many of us nípa jàgídíjàgan tá a bá wo irú àwọn Akíntọ́lá, tá a wo àwọn Olúwo àti àwọn kan tó ń bára wọn jà ní Ìlọrin, tí nǹkan tó fi wu anybody wà lórí pé a fẹ́ embrace ẹ̀ pé tiwa leléyìí. Abẹ́gẹ́ nǹkan tí mò ń sọ. So what I'm saying in essence is gbogbo nǹkan bí Dr. Ikúlẹ̀ ṣe máa ń sọ tó bá ti connect pẹ̀lú ọmọlúwàbí wa tó ní justice, fairness, tó dẹ̀ wà equitable, I think it's something that we should embrace. Origin yẹn will be an argument for eternity. Báwo ni, because a ti sọnù tipẹ́. I was sharing something about our identity today. Nǹkan fi sí orí ìkànnì ààbò ìṣẹ̀dálẹ̀ nípa tán bá mú èèyàn ìpọ̀sìn tó kọ́ máa ń gbà lọ́wọ́ èèyàn ní identity èèyàn. I mean, we saw that in that what do you call it? Root intercurrency. Wọ́n kọ́kọ́ pa history ẹ̀ kan pa identity kan gba owó ẹ̀kú tiẹ̀ má mọ̀ rẹ̀ mọ̀. Tí wọ́n bá lè ti sọnù, ó difficult. Orúkọ tí wọ́n bá ti fún, òun náà ni wọ́n máa pè. So nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ìlúkìlì nípa ti Christianity nìyẹn. Let's do more research in that area. Gẹ́gẹ́ bí Bible kan sọ ní ká wádìí ohun dájúdájú ká lè di tó ṣe káàdì tó ṣe òdodo káàdì mú. I believe, unless proven otherwise, that Christianity is African, and if it's African and we are the Mole, Guadulawo, gbogbo nǹkan tó dáa, whatever is good, whatever is pure of good report, I want to embrace it. Pẹ̀lú ìṣẹ̀ṣe. God bless you. Jẹ́ kí n pe mẹ́ta lọ́kan kí wọ́n bá gbóhùn sókè. Sister Yemisi. Sister Yemisi, Ìyálóde. Kí ni question? Question, ó wà lọ́wọ́ yín o, sister. You have the question. Gàdé, mò ń dà nǹkan sẹ́nu ẹ̀rọ ni ẹgẹ́ sáré dáhùn fún mi lọ finish. Ẹ ń dà nǹkan sẹ́nu ẹ̀rọ, ṣé ẹnu ẹ̀rọ tí wọ́n ti oúnjẹ àbí èwo ni? Ẹ gbé ọwọ́ yín lọ sí gym. Wọ́n ṣe èdè láti Jẹ̀bú ni o. Ó ń jà kọ̀kọ̀ rẹ lọ́wọ́. Ẹnu ẹ̀rọ tó léyín. Ó mà gà báyìí. Sà, kí lẹ pé sìsá ní mẹ́ta lọ́kan fún? Mẹ́ta lọ́kan. Ayé yín á dẹ́ bá mi bí wọn o. Father, Son and Holy Spirit. Ẹni tó bá Spirit. béèrè ọ̀nà náà ló mọ̀ díẹ̀. Ẹ̀yin náà lè máa dáhùn. Sister, she's a prophetess, she's a tẹ́ bá wò wọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo. Prophetess ni wọ́n. One. Tẹ́ bá tún wá wò ẹ rí Ọmọ Yorùbá sì ni. Fádáhùn sí ni wọ́n. Two. Abẹ́kẹ̀sì. Nígbà tó tún wá máa lọ́kọ. Lọ́dọ̀. Ilé Ògún náà tún lọ. Ifá tún lọ sí ilé Ògún. Three. Abẹ́rí. So mẹ́ta lọ́kọ ni wọ́n. Ó pé. Mo rò pé mẹ́rin lọ́kan ni wọ́n ẹ̀ tí fi Ìyálóde general sí o. Ìyálóde general. Ó ti di mẹ́rin. I will drop pátá. Ṣé ti gbọ́ bí wọ́n ṣe jẹ́ mẹ́ta lọ́kan ṣe yìí? Mo ti gbọ́ o. Wọ́n ti ní mẹ́rin lọ́kan ni wọ́n. The question here, sister, is in what ways can Yoruba family traditions and ancestral values influence contemporary political and social movement advocating for Yoruba autonomy? Question kejì ẹni. So in a plain English, kí ni ìtumọ̀ yẹn? Torí mi ò gbọ́ yín. Ṣé mo tún máa tún ṣàlàyé yẹn fún yín wàhálà? Bẹ́ẹ̀ ni o, ẹni tó sọ òyìnbó ilé àná ló máa tú Sister, the clues that you need are in the things that every panelist has answered. The bá kí n ka question, alùbátà ò dáhùn o. Èmi máa sọ question, mi náà máa tún dá yín lóhùn ẹ̀. Bẹ́ẹ̀ ilẹ̀ kò òyìnbó, ẹni tó dẹ̀ sọ òyìnbó ilé àná ló máa túmọ̀ ẹ̀. Àìrọ̀ kò rí bẹ́ẹ̀ yẹn o. Kò rí bẹ́ẹ̀ yẹn rárá. Nǹkan tí Sister Yemisi try láti sọ fún yín ni pé wọ́n ti dáhùn question yẹn ní dáadáa. Nǹkan tí mo máa ṣe fún yín, mi ò gbọ́ wọ́n ti dáhùn ẹ̀. Wọ́n ti dáhùn ẹ̀ ní dáadáa. Mo lè má lè yan láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. A máa fi Yorùbá sí abẹ́. Ẹ máa yan náà. Ẹ try láti máa yan díẹ̀díẹ̀. Kí n bá yan máa fún yín different meaning. Kò lè fún wa different meaning. Tẹ́ bá ti yan yẹn ló ṣe dáadáa. Kí n bá yan ọdún.
tí ọdún bá jáde bí nǹkan mi ẹ má bínú sí mi o. So, but what I will do is ẹ jẹ́ kí Lord. bàbá wa Ṣàlàbí. You are Ní something ọ̀nà wo else. ni Yorùbá family tradition ancestral tó kí ni value ẹ̀ sí tí political and social movement wá sí àwọn nǹkan tí à ń try láti ṣe àbí. Bẹ́ẹ̀ni. Anyway, ṣe rí àwọn questions yẹn wọ́n interwoven. Nǹkan tá a bá ń sọ a tún máa tún repeat àwọn nǹkan kan tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí à ń sọ̀rọ̀ nípa religion, tá a bá máa sọ̀rọ̀ nípa gbogbo yẹn, a máa sọ̀rọ̀ nípa religion, a sọ̀rọ̀ nípa aṣọ tá à ń wọ̀, a dẹ̀ máa sọ̀rọ̀ nípa oúnjẹ tá à ń jẹ. Because a ti sọ lẹ́ẹ̀kan pé tí a bá ti lè wà láwọn wọn kan gba culture wa lọ́wọ́ wa, we don't have any other thing. And the way tí a ṣe ń sìn, tẹ́ bá lọ sí wedding, bóyá òyìnbó ló fẹ́ funfun, àmì òyìnbó ló fẹ́ dúdú, you will see pé àgàgà Yorùbá àti Ìgbò, ẹ mọ̀ pé àwọn Nigerians tó wà bẹ́ẹ̀ náà máa dominate wedding yẹn. A máa bẹ̀rẹ̀ láti orí oúnjẹ. Tí àwọn òyìnbó bá wà bẹ́ẹ̀ tán bá tí jẹ jollof rice ló máa dà pé wọ́n wá sí party. Even at work, tá bá ní gathering bíi pé a ní meeting, tí jollof rice ò bá wọlé àti ìbẹ̀rẹ̀ meeting. So dà pé àwọn èèyàn náà ti ń realize pé àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Wọ́n ti in all Africa, there was a time tó ń ṣe jollof rice competition, Ghana, Gambia and Yorùbá. Ó fẹ́ dá ìjálẹ̀ ní ibi iṣẹ́ mi torí Yorùbá ló win. Àwọn Ghana wa sọ pé no, àwọn làwọn ṣe kinní kan, mo ní ẹ máa bára yín fà, kúkú ṣe pé bóyá èèyàn kan ló bá yàn sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ló kúkú ló ṣe kinní competition yẹn. So nǹkan tí, to be honest, a máa influence a lot of things tó bá jẹ́ wípé we can be able to go back into the way that we are doing things tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí gbogbo nǹkan tá à ń ṣe ń sìn, òun náà ni a fi lè influence àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́nà. Ìpè this is the way to do it. And tó bá ń wò wá tá bá ń ṣe, mi ò ní parọ́ fún yín, a máa gbé Yorùbá culture àti gbogbo àwọn nǹkan, a máa fún Yorùbá culture ní good value. Pé to be honest, àwọn ọmọ tó ń bí sí abroad, wọ́n ti ń love culture wa, wọ́n ti ń àwọn nǹkan tí wọ́n lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ojú máa tì wọ́n tó believe. Because I will set an example. One of my daughters, ó ní ìgbà táwọn wà ní secondary school, àwọn Jamaica máa fi àwọn ṣe yẹ̀yẹ́ kíní kọ̀kìnà pé one of a sudden àwọn kan group ara wọn together, what is wrong with these people? Pé bí àwọn ṣe gbára wọn lọ́wọ́ wọn pé now they're falling back into them with our culture. So mo mọ̀ pé Yorùbá family tradition àti values àwọn ancestors wa, nǹkan tó fi sílẹ̀ is a good thing. So títorí pé wọ́n ti tàn wá jẹ in a different way. I don't want to go to religion, to be honest, too much about religion. Because kò kí ń ṣe gbogbo wa. Bí family kan bá jẹ́ bí mẹ́rin nínú ilé, àwọn tó máa bọ fámà wà nínú wọn, àwọn tó máa ṣe Muslim máa wà nínú wọn, àwọn tó máa ṣe ìṣẹ̀ṣe máa wà nínú wọn. So to that, the way tẹ́mi ṣe believe in Bible, nobody will force you to do what you don't want to do. And that does not make anybody to think his own religion is the best. Because kò sẹ́ni tó dé ọ̀run rí nínú wa. Nǹkan tí oníkálukú, nǹkan tẹ́mi believe ni pé àwọn ìṣẹ̀ṣe náà ló sọ pé ọ̀run ló máa là, Ọ̀rúnmìlà. Ọ̀run ló máa là, because
èmi lè pera mi ní Christian. Do you know what I'm doing inside the corner of my house? You can call yourself a Muslim. Do I know if you are killing other people? So, ó dẹ̀ pé rẹ lóníṣẹ̀ṣe kọ́ ẹ pé òun gé orí olórí. And you can be a good oníṣẹ̀ṣe. Èèyàn kan béèrè question lọ́wọ́ èèyàn kan gbà tó ń condemn mi kókè tell me. So gbogbo oníṣẹ̀ṣe tó wà ní orílẹ̀-èdè àgbáyé ló máa lọ sínú iná. Is that what you are saying? So ìyẹn wá ní òun ò sọ bẹ́ẹ̀. Only because you don't know. Ó mọ ìhà tí oníkálukú kọ sí Ọlọ́run. Whatever you are doing, hold it. Tó bá ti mọ̀ pé ó máa lead ẹ sí nǹkan tó dáa. Because tí máa sọ fún yín pé kò sí ilé ọ̀run, I will be a big liar. So ọ̀run wà. Bó bá ṣe oníṣẹ̀ṣe tó ṣe dáadáa, Ọlọ́run ló máa dá ẹjọ́ ẹ̀. Bó ṣe búburú, it's up to God. Bó dẹ̀ ṣe Muslim, bó dẹ̀ Christian tó ń ṣe búburú, gbogbo ẹ̀ lọ́lọ́run mọ̀. Ọ̀run ló mẹ́ni tó máa là. I will not go deep into that, into Christianity. But I will only I will not go beyond àwọn nǹkan tí mo ti sọ nípa oúnjẹ wa, our value to our traditional wearing. Ọmọ Yorùbá tó bá wo ojúde ọba, àfi tó bá jẹ́ ọmọ àlè ló máa sọ pé òun ò láìkẹ́. Look at the way they bring our culture. We have a good heritage. We have a good thing tó jẹ́ pé when you see them, kò sí lórílẹ̀-èdè àgbáyé, wọ́n kàn máa copy ni wọ́n lè copy kó dàbí titi wa. So mi ò rò pé mo lè dáhùn more than that. Ẹ ṣé. Ẹ ṣé gan, thank you very much. Sister Yemisi, ẹ̀sùn àkọ́kọ́ gbà tẹ́ fẹ́ béèrè question. Nǹkan kan ti wá sí mind mi tó dẹ̀ ó summarize béèrè yẹn. Yorùbá ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Inú ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Yorùbá dẹ̀ sọ wọ́n ní ọmọ yín ò ṣàgbàfọ̀. Ó kaṣọ wálé. Rí ojú olè. Mú. So ìṣe ilé ó máa ń báyàn déta. Tàbá wo question yẹn, wọ́n ní family tradition àti ancestral values. Ilé tó jẹ́ pé ẹ lè expect ọmọ Baṣọ̀run Gáà kó ṣe bí ọmọ Kúrúnmí tàbí kó ṣe bí ọmọ Látòṣà torí nílé wọn ọ̀bàyéjẹ́ ni wọ́n. Tradition tí wọ́n nìyẹn. So tó bá débẹ̀, ọmọ tí bàbá ẹ̀ ń jalè, tẹ́ ẹ bá fi sípò, kí lẹ expect nílẹ̀ Yorùbá wọn àpéyà ìran wọn lè mà náà jà wọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ẹ má jẹ́ kí alùbàtà mi kó dání púpọ̀, kò yẹ kọ̀ wá sí ẹnu mi ni. I welcome bàbá wa Tọ́lábí. You're welcome, sir. God bless you, sir. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní àìsí ń bẹ̀. Òun ni àìdá sí sísá tinú. Ẹ máa gbáradì. Ẹ̀yin ló kàn lẹ́yìn bàbá wa Tọ́lábí. Thank you. Ẹ ṣé o, ẹ kú wájú o. Thank you. Ẹ dẹ̀ kú gbogbo kó lè dá tá à ń ṣe, Ọlọ́run jẹ́ kó dá lórúkọ Jésù. Nínú question yìí, tèmi rí ń bẹ̀ náà ni wípé a ti pòwe náà ṣáájú, líla tí ń kẹ́ṣọ́ ròde. Ọmọ tó bá kọ́ ńlé kò lè wúlò níta fún public. Àfi kó dà wọ́n lédèrú. Ilé wa ṣe pàtàkì. Torí àwọn ọmọ tó bá kọ́ ńlé, tẹ́ bá jẹ́ni tó ń access àwọn public children ní school àbí níbi tí wọ́n ṣe gathering sí, ẹ ti rí behavior àwọn tí wọ́n jáde láti ilé ire láàárín wọn. A máa ń pinpoint wọn síwájú ká sọ pé ẹ lè emulate lágbájá, kò ever argue, kò ever bá yín jà, ọmọlúwàbí ni. Ẹ máa follow ẹ̀. Torí pé ilé tó ti jáde wọ́n ti kọ wípé tó bá dé ta o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Má lọ expose, má lọ ṣe ju ara ẹ lọ o, má lọ ṣe ohun tá a kọ ẹ o. Bá a ṣe kọ́ ẹ lé ni kò ṣe hùwà ń ta o. Àwọn ẹlòmíín lóòótọ́ wọ́n dẹ̀ ń emulate ẹ̀. Òwe kan tẹ ẹ̀wà tá a máa ń pa wípé bó bá rẹ́ni kọ́ ẹ, wàá wo ẹni tán kọ́, wàá sì máa emulate ẹ̀. So àwa ìdílé ló yẹ ká kọ́ ọmọ wa láti pass information yẹn down to children. Tẹ bá wò ní Bíbélì náà, ó ní Abraham, ó ní kókan tó pé ó mọ̀ pé yóò kọ́ àwọn ọmọ ẹ̀. So tíyẹn bá ti wà tá à ń kọ́ àwọn ọmọ wa, táwọn ọmọ wa náà tún kọ́ àwọn ọmọ wọn, ẹ rí i pé à á wúlò
for the gathering of all Yoruba Nation or what we are doing. Ohun tó kàn ń kọ mí lóminú tàbí tó ti kọ mí lóminú tẹ́lẹ̀ rí, òun ni àwọn olórí tá a ní nílẹ̀ Yorùbá tán ti ń gbàgbàkígbà fún wa. Àwọn tá a rò pé wọ́n jẹ́ aṣáájú tó jẹ́ kán jáde láti léere. Nígbà tán bá rí òfin àbí tán bá rí ìgbésẹ̀ táwọn ẹlòmíì gbé tán fẹ́ fi gbalẹ̀ wa àbí tán fẹ́ fi ṣe wá níbi, ó yẹ kí wọ́n lè pinpoint ẹ̀ pé a ò ní gba eléyìí. For example, ìgbà tán yọ history kúrò nínú curriculum àwọn ọmọ school, ṣe báwọn Yorùbá wà ń bẹ̀. Kí ni tán takò kan sọ pé no, you cannot do without history. Tó ẹni tó bá mọ ibi tó ti ń bọ̀ kò ní mọ ibi tó ń lọ. Téèyàn bá ka ẹ̀kọ́ tí àwọn ẹlòmíì tí wọ́n ti go through rí in history, ẹ lè mọ àti ṣe ìgbékalẹ̀ ayé yín. Because àwọn yẹn la máa wò tá a bá kà á lábájá bá ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. If you read Shakespeare, you read all those things, ó mean pé n tí àwọn ṣe ń gbà yẹn tó dáa fún wọn, ẹ jẹ́ káwa náà ṣe. Ẹni tó kàwé tó ṣoríire, ẹ jẹ́ ká ṣe. Ẹni tí ò kà tó ń jalè tó ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká má tẹ̀lé ìwà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. That's what history does. Ìrántí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, bẹ́ẹ̀ tìgbà tí wọ́n dẹ̀ yọ kúrò tí wọ́n ṣe mọ́, àwọn ọmọ ò tiẹ̀ mọ nǹkan kan mọ́. A máa wá síbẹ̀ yẹn sà, a máa wá síbẹ̀ yẹn. Okay. Ẹ ṣé gan, thank you very much. So ohun tí mo sọ lọ náà ni wípé ìgbà táwọn àwọn leader wa wọ́n tọ̀ ẹ̀ so àtẹ̀ ní leader mọ́, bí mo ṣe ń sọ, we don't have much leader nílẹ̀ Yorùbá. Àwọn tá a ní wọn ò ṣe àwòkọ́ṣe. Kí àwọn àgbàlagbà wa máa sọ wípé ohun tó ń gain ní Nàìjíríà ojú ohun tó ń gain ní Yorùbá lọ. My Yorubaness is not as compared to Nigerianness. Ìṣiṣẹ́ ìyẹn ọ̀rọ̀ ìwọ Yorùbá. Àbí kán máa sọ pé owó tí mo jí kò tó ti Àtíkù. Owó tí mo jí kò tó ti Àtíkù. So gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ ní àwọn tẹ́ awẹ́ fi ṣe àwòkọ́ṣe. Abẹ́ fi ṣe olórí àwọn tó kí la fẹ́ kọ́ láwọn yẹn. Àwọn ọ̀rọ̀ tí ń kọ́ wa ń gbà yẹn no vernacular speaking. Ẹ gbọ́dọ̀ sọ Yorùbá ní school. Wọ́n máa fáyín, wọ́n máa nà yín láti gbà yẹn wá. So wọn ò jẹ́ kí Yorùbá wa fẹsẹ̀ múlẹ̀. Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ change. Olúwa ràn wá lọ́wọ́. Àṣẹ, thank you very much, sir. Sister Tinu, ó yá. Èmi rò pé wọ́n ti exhaust gbogbo nǹkan tó yẹ kéèyàn lè sọ. Wọ́n ti ṣe. Ní àsìkò ẹ jẹ́ kí n only 2 things tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ kí bàbá Tàlàbí lẹ́yìn pé wọ́n fi ìbàjẹ́ ṣayọ̀. Ẹ̀yin lẹ sọ ń sìn lẹ ní èèyàn kan á ní owó tó jí, owó tèmi jí ò tówó tóun jí, ṣe mọ̀, wọ́n wá ti fi ìbàjẹ́ ṣayọ̀. Mo kọ́gbọ́n nínú nǹkan tí mọ̀mí Pópóọlá sọ, bọ́n ṣe dáhùn question wọn. Wọ́n ṣe example the tax bill tí wọ́n pass pé bọ̀dá Táíwò Oyèdélé yẹn pé ọmọlúàbí ni, ó ní farabalẹ̀, kò dẹ̀ ń tètè bínú. Ẹ mọ̀ gbogbo nǹkan tó jogún in terms of pé wọ́n ṣe kọ́ dàgbà ṣóyẹ yín. Going back to the family tí mo establish lẹ́ǹkan. So òun ni ló jẹ́ kó projector sí nǹkan tó ṣe tó dẹ̀ lè ṣe iṣẹ́ tán ran dójú àmì. So wípé à ń lo influence wa, wọ́n lọ síbẹ̀ yẹn náà pé ká lo influence wa láti lè gbé society wa lárugẹ nǹkan kan. So what we are saying, we are not saying pé kí ẹni tí ò bá qualify àbí ẹni tí ò bá tójú òṣùwọ̀n sí irú àyè kan gbé síbẹ̀. We have to do it by utilizing round pegs to fill round holes and square ones to do in the square holes. Ìyẹn. So mo tún fẹ́ ṣe example, just 2-3 people ni pé kémi fi kún ti Táíwò Oyèdélé yẹn. In my own opinion, tí mo ṣe rí altruism àti the knowledge base kìíní táwọn tó jẹ́ few of the ministers tí wọ́n yàn sí àpèrè nísìn tí wọ́n ṣe iṣẹ́ tán ṣe tó dẹ̀ ṣe dáadáa. Tá bá ń sọ the likes of Wálé Ẹ̀dùn ẹ̀wọ̀n gé mo wà báyàsí ń bẹ̀ yẹn. So then we are talking about Festus Keyamo. Lọ́yà ni wọ́n o, ṣùgbọ́n nígbà tán gbé ọ̀rọ̀ aviation fún wọn,
ó bá kanlẹ̀ ó lọ to the extent tó fi kà á tó fi mọ gbogbo ó investigation ẹ̀ wọ́n ó yanrantí tó jẹ́ pé wọ́n fi lè gba Nàìjíríà jáde kúrò lọ́wọ́ Britain àti ẹ rántí ìgbà tán fẹ́ fa wàhálà fún airpeace nǹkan kan tó ń try láti ṣe ìjàmbá fún wọn ṣe mọ gbogbo nǹkan yẹn and then àgbékalẹ̀ airport result tá à ń rí ní MMA nísìnyìí àti gbogbo bọ́n ṣe pín air kínní gbogbo èmi ni the forces ṣe mọ̀ tán ní military base o síbí báyìí sí tọ̀hún o 6 regions nǹkan kan he used his ọpọlọ and his Yorubaness ó kún nǹkan tán ṣe the same person Yemi Cardoso, like him or love him, he's still doing great according to in my own opinion o so àwọn nǹkan tẹ́mi kàn fẹ́ fi kún ọ̀rọ̀ yẹn nìyẹn so mi ò rò pé any other thing wà téèyàn lè add other than everything tí everybody ti ń sọ látàárọ̀. ẹ ṣé, thank you very much. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n pe Mr. Kọ́ládé ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ètò ìṣúná bàbá wọn ní engagement Pastor Apostle Raphael ó tó àsìkò wọ́n ní ti débi tí ológun ti ń sà owó ní kẹ̀kẹ́ ìyìn rere in the Christian faith you would have heard on many occasions pé owó máa ń lọ síbi tí ẹsẹ̀ wa gbọ̀ngàn tí ò lè lọ owó ṣe pàtàkì owó ní kókó irú nǹkan tá a sọ lórí ìkànnì yìí lọ́sẹ̀ tó kọjá ní agbára Elédùmarè ó máa jáde àti ń ṣiṣẹ́ lórí ẹ̀ àyàdẹ̀ ti bẹ́ sílẹ̀ ó ní eré yá nìyẹn owó náà la máa fi ṣe ẹ jẹ́ kí n pe àwọn bọ́dà wa nípa ọ̀rọ̀ owó ẹ fọkàn balẹ̀ ẹ má bínú pé mi ò sọ̀rọ̀ bí bàbá wa Tinubu ó ká fọkàn balẹ̀ owó yín is secured with us and tí ẹnikẹ́ni bá ṣe àṣemáṣe lórí ọ̀rọ̀ owó a ní ṣe bí òṣèlú Ìbàdàn wípé ọmọ wa ni ẹjẹ́ ó ṣe àbí ká mójú kúrò lọ a ní ṣe yẹn because it makes mockery of pain over many years bí ìgbà tá a serious tá a kàn tọra wa jẹ and we're not going to deceive ourselves. We continue to be honest with the Yoruba people and most especially with ourselves because it's been said that you shall know the truth will make you free. Ẹni tó bá mọ̀ tọ́ tí ò ṣe inú ìgbèkùn ló ṣe wà so nípa ọ̀rọ̀ owó afẹ́fiwá lọ́kàn balẹ̀ do everything bó ṣe yẹ kí ọmọlúwàbí tí gbogbo wa ká ti sọ̀rọ̀ nípa lẹ́nu tá a ti ṣe ojú òde ní tí ò àwọn náà lọ tí ò dá. Thank you. Over to you, Mr. Kolade. Thanks. Thank you, Barrister Ogedengbe. You've taken everything away from my mouth anyway, so I was going to say all that, so thank you for Eshegoni, Ekuleo, Ekason, Ekaro, Ekale, ni gbogbo ibi tẹ́ bá wà ẹjọ́ òun náà ni àwọn Barrister Ogedengbe tí yànnà náà fún wa yẹn pé a kì í kówó jẹ níbí báyìí a máa ń tọ́jú owó ni and mo dẹ̀ mọ̀ pé sister Tinu wọ́n take note bí ṣe ń sọ Yorùbá mi so mo mọ̀ pé a kì í kówó jẹ a máa ń náwó níbí ni so ẹjọ́ ẹ ràn wá lọ́wọ́ gbogbo nǹkan tó yẹ ká ṣe gbogbo ẹ̀ là ń ṣe létòlétò bọ́n ṣe sọ a dẹ̀ máa ní sùúrù fún wa nípa ti nǹkan tí wọ́n sọ tá à ń ṣe gbogbo ẹ̀ ló máa níyanjú lágbára Ọlọ́run so nǹkan tó ṣẹlẹ̀ ni pé a nídìí owó yín kò sí pé bóyá èèyàn kan kò jẹ or èmi or ní secretariat or anybody kò sẹ́ni tó ní outright control over it. We all collectively have a responsibility in the secretariat and láti disburse owó tó bá fẹ́ disburse owó tó bá fẹ́ fún àwọn èèyàn ní Nàìjíríà tó fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ láti ṣe iṣẹ́ takuntakun tí à ń ṣe
and gbogbo nǹkan tá à ń ṣe lórí ìkànnì lórí Zoom tá à ń ṣe àwòrán yìí owó ló bá dé tó bá dẹ̀ sí owó kò sí nǹkan tí a lè ṣe so ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o Ọlọ́run á máa wà pẹ̀lú yín o gbogbo bó bá ṣe ń lọ a máa fi tó yín létí so òun ni Barrister Ògèdèngbé ti sọ yẹn so ẹ jọ̀ọ́ wọ́n máa fi ibi tí wọ́n máa fowó sí wọ́n máa fi sí orí ìkànnì so láti lè fi kẹ́ máa fi ràn wá lọ́wọ́ àpò yín ò ní gbẹ o ẹ jọ̀ọ́ a mọ bí ìlú ṣe rí all over the world ní gbogbo ẹ̀ ló le kókókó Ọlọ́run ní jẹ́ kó lè mọ́yàn kankan nù wá o so ẹ ṣé gan ni thank you very much Barrister Ògèdèngbé so over to you sir. ẹ ṣé gan Mr. Kọ́ládé thank you very much. ẹ jẹ́ kí n pe Dr. Oyefúlẹ̀ ibi tí a máa sanwó tí a máa bá wa sanwó sí mo ti display ẹ o ẹ ṣé gan thank you very much Mr. Kọ́ládé. Dr. Oyefúlẹ̀ ẹ̀yin ni ìbéèrè yìí ló wá sọ́dọ̀ yín o ẹ jọ̀ọ́ sà Dr. Oyefúlẹ̀ ẹ ṣé abẹ́yìn náà ń lo kọ́kọ́rẹ́ ní sà. I'm all set. àtọ́rọ́ wọn máa sọ wọ́n ní èmi ò máa dàgbà má lábẹ́ o. That's right. ẹ ṣé the last question wọ́n ní what role do oral history and lineage-based leadership play in strengthening the Yoruba nation's claim to self-governance and cultural sovereignty? Gẹ́gẹ́ bí sísáyé mi ṣe sọ tí wọ́n ti ní ká máa di bàbá ṣùwé ká náà máa túwé òwe lẹ́ẹ̀kọ̀ọ̀kan Yorùbá ní tí ọmọ ò bá gbọ́ òwe á gbọ́ àrọ́bá tí ò bá gbọ́ tàn á gbọ́ àrọ́bá òun ni bàbá ìtàn nínú ìdílé tí wọ́n bá ti ń sọ pé báyìí ni wọ́n ṣe ń ṣe o báyìí ni àwọn bàbá mi ṣe ṣe o báyìí náà ṣe ṣe o ọmọ yẹn á ti mọ bí àwọn ṣe máa ń rìn ní fámìlì wọn irú àwọn ọmọ Gáà nísìnyí nínú society bá a ṣe gbọ́ nínú ìtàn àwọn ọmọ Baṣọ̀run Gáà tí wọ́n bá ń bọ̀ láti ibi tí wọ́n ti lọ ṣe fàájì lálẹ́ wọ́n á mú èèyàn wọ́n á gùn lẹ́ṣin wọ́n á ní wọ́n má bọ́ mẹ́rin wọ́n á bọ́ sórí ẹ̀ wọ́n á wá ní ó yá bá mi tanná sílé yẹn kí n fi rìnà délé mi wọ́n bọ̀ nílé onílé heritage family wọn nìyẹn ìtàn yẹn ó wà níbẹ̀ so ká wá wo àwọn ìtàn tó jẹ́ ìtàn gidi àwọn tó wá láti ilé ọ̀nàrò ní ìlarò for example nísìnyí àbáwọn ọmọ Ṣọlágbẹrú Òkè Ṣúnà tó jẹ́ pé Yorùbá sì ni wọ́n despite the fact pé wọ́n betray Yorùbá wọ́n dẹ̀ wà ń bẹ̀ so ká wá wo question kejì yẹn kí ni ipa tí ìtàn ìdílé nínú ìwé tèmi kọ pẹ̀lú rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run mo pe àwọn ọmọ ilé ológun pé kí wọ́n jáde heritage bàbá yín ẹ wá defend ẹ sọ̀rọ̀ sókè if we have them across Yorùbá land tí gbogbo wọn jáde tí wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe effect yẹn mo fi pé á tún kilẹ̀ dáadáa so the question Dr. Ifule is with you kí ni ipa tí ìtàn sísọ ká máa sọ ni o ká máa sọ ìtàn nínú ìdílé fún àwọn ọmọ wa ipa wo ló máa ṣe àwọn tí ìdílé wọn náà mẹ́sọ̀ tó bá gbọ́ ìtàn yẹn it may be an opportunity for them to redeem so ó wà lọ́wọ́ yín sir. Yeah, thank you Barrister. Thank you. Ó wà very important láti sọ ìtàn fún àwọn ọmọ very very important. Another example to bí mo ti ń ronú sí ni something else just came to my mind. There was and this based on true story, but mo mix it up so as not to divulge who that person might possibly be. There was a person to wá béèrè lọ́wọ́ mi pé ọmọ òun ò fẹ́ lọ school mọ́. Ọmọ ò fẹ́ lọ school, very bright child in the 5th grade. Ó lóun ò lọ school mọ́.
I'm not a child psychiatrist. The money come momo Mali as a friend to the family. And sure enough, ọmọdé on fẹ́ law school nítorí pé orúkọ Yorùbá tó ní, by the way Yorùbá ni, wọ́n máa ń fi ṣe ẹ̀yẹ in class. Wọ́n ti induce inferiority lórí ọmọdé yẹn. And like I said before, tani fẹ́ hang around inferiority will only be a fool, a sucker for punishment. And this bright young child was not a sucker for punishment. Tí orúkọ yẹn bá bad tó yẹn, òun ò fẹ́. To throw the name out. Give me Johnson, Andrew. So I decided to concoct, woman with the poetic license in psychiatry. I had to concoct a story for the child. I know a little bit about the family background. And I told the child about a great-grandfather, grandfather to the parent, so will have been his great-grandfather, who was a very, very popular king in Yoruba land. God was kind to me. I was able to conjure a picture of a noble man. Incidentally, incidentally, you are named after that man. Only really. When somebody long law parents so the mother took him away while they were, as soon as they exited my office, Mosare pe babe, wow, whether you like it or not, buddy, your grandfather was a king. Ní ìlú yín. Ẹ má dárúkọ o. I dare not. Your grandfather was a king in your town. Tó o bá mọ̀ ń pa ó ṣe mọ̀ ń sìn ni. So Junior is coming home to ask you a question about your grandfather. And I want you to keep a very straight face and tell him who that man was. Only be mind doctor, and play mind game ni. Only yes, I am playing a mind game. I want to re-establish your child, and that mind game, I'm going to insist that you support me in it. Well, but today lo be lo babe true and true. Baba no dey funny answer. Be grandfather here. This boy's great-grandfather was a very well-known king. How he whooped the Britishers, how he held together a very large city in Yoruba land prior to the coming of the white folks. Well, the child ended up not only going back to school, keeping his name, started doing well like he used to. He went to Harvard. Only admissions in Harvard, and he graduated with very, very good grades. Ìdí ẹ̀ tí yàn gbọ́dọ̀ ní ilé tó dá tó ti wá nìyẹn. And don't get me wrong, if your family is humble, even in humility, there could be strength. Tell the child about your grandfather, tí kì í gbàgbé rẹ̀, tí ìjẹ́ kan jalè lé òun. Something positive, so that the child can now identify with that person. And gbogbo wa náà la ní family members tá lè lò as example. Tá bá ti máa exaggerate for your child's sake, please do. But don't do irresponsible exaggeration. Don't tell them your grandfather flew to the moon on the back of a bird. No, don't do that. A realistic retelling of the story. Like má gbàgbé o, àwọn tó ní pé religion wa àṣà wa ò dá, àwọn náà they came to retell our story ni o.
They retold our story. Tí àwa náà kọ́kọ́ rò pé òótọ́ náà ń sọ, later la rí pé onírọ́ ni wọ́n. So there's a retelling of our story, putting us in inferior position. Náà ló jẹ́ kí ọmọdé náà feel pé orúkọ òun náà ò dáa. So the boy did well. It all báwo ni àwọn olóyìnbó ti ń sọ ends well. It's all kí ni kan well that ends well. All's well that ends well. God bless you, Barrister. I trust you will come to my rescue. So the question about gbogbo àwọn kìíní yìí ó wà very important, because unless we let the child, unless we raise the children to let them develop confidence into themselves, Konida, what role do oral history and lineage-based leadership play in strengthening Yoruba Nation's claim to self-governance? If you're from a family of shuffling, yes sir boss, non-entities, how can your children build a good country? But nǹkan tó ń fẹ́ ká gbọ́ nìyẹn, nǹkan tó ń kọ́ wa tó ń fẹ́ ká believe nìyẹn, pé non-entities ni àwọn, pé ìgbà táwọn dé nọ́mbẹ̀ sí civilize wa. So rewrite your own story. Rewrite your own story within reason. So oral history, give them oral history. Kí epo ká fi bá tẹnìkan jẹ́, but ká fi tún tọmọ tí àwọn ọmọ wa ṣe ni. And this, lineage-based leadership. If you know your grandfather was a average person in the society, but was very much respected because he was a man of the truth. He's a man who, in a city hall, town hall, took up the whole town to the road. Man was a farmer. He's not rich, but he had the truth. So there's nothing wrong in giving your child that oral history. And for those of us, for those among us whose parents were actually were visible generations past, let them know about the great man. Let them know about the great woman. And ìyẹn ló máa strengthen wa in our preparation to wake up our soul. Because I think wake up soul, wow, folks. Ìyẹn ló máa help wa in our preparation in waking up our soul and getting ready for our new country. And you see, oral history at a lineage-based leadership be a foundational pillar, no, Jay. The foundational pillar. About like they might pass our lineage-based leadership here through oral history. You see, however, and I'm going to sum up right now. Challenges to one be o le gan ni o nínú nǹkan tá à ń ṣe yìí. Nítorí kí ni colonial period àti post-colonial wọ́n ti undermine gbogbo àwọn traditional Yoruba positions. Oba, as great as an Oba is, is still subservient to the local council chairman. He's still subservient to them. We must keep that in mind. As a result, gbogbo àwọn big things so yẹ káwọn èèyàn máa rò nípa ọba wọn ń rò mọ́ over the past 2-3 generations. Àwọn tó ṣì ń gbé ọba níyì are the noble ones among us. Tó rántí pé láyé àtijọ́ à ń gbọ́ ọba níyì ẹja gbé níyì nsìn ó dáa. But in reality, we have to be very careful ni pé as people moved away from those great things of the past,
àwọn tó ń kù nílé láti jọba, they may not be of the same quality as the bàbá tó wà bàbá tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ from about 100 years ago, 100 years ago. The ones who are left to take up the mantle may not be as qualified as the man we were talking about, the man from history. We have to keep that in mind. So, tí nítorí pé bàbá èèyàn jẹ́ ọba ngbà yẹn, ó dẹ̀ ní leadership quality, kò mí pé automatically òun náà máa ní leadership quality sí yẹn o. Yeah, let's keep that in mind. Ọmọ Azikiwe sí ọ̀kọ̀lẹ̀ nípò wọn ọmọ Zik ní pé nítorí náà òun lòun máa run fún presidency Nigeria nítorí pé bàbá òun the first Igbo president. It just wouldn't do. Reza, case in point, ní ọmọ Shah of Iran, ọmọ ẹ ti dìde ń sìn pé òun lòun fẹ́ ṣe the next king of Iran or whatever to fẹ́ pè rẹ̀. No, man was not prepared for that. Kò kàn lè wá out of nowhere. Kò ní pé òun máa jọba, kò ní ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ti ń pariwo wọn ní Iran pé kó sí mẹ́ẹ̀dọ̀ bá ti sọ ń jẹ̀bù. You see? So, what made an Awolowo, Chief Awolowo, and an Awolowo, tí gbogbo wa mọ̀, there are many factors involved. And will it to 10 factors, will it to 20 factors? Out of the ones who are researching that will be able to tell us when they're done. But you call it nípé nítorí pé òun ló bí mi, pé mo ní 1 or 2 factors tí màá yẹn ní, torí náà mi náà máa di next premier of Western region. No, it just wouldn't do. So limitations wà ń bẹ nìyẹn. Pé at the time, as time went by, the combination of factors to produce Awolowo, to produce who else in Yoruba land, Abat Macaulay, those qualities to produce Fela, and to produce it, they may not be there in all of Fela's children, all Abat Macaulay's children and grandchildren. So we have to be very, very careful. That's all I have to say. Yep, that's all. Sir, thank you very much. More with the Tombell. Thank you. Mrs. Popolambi, and thank you, sir. Dr. Ifude, you really set the tone. Ẹ jẹ́ kí n try láti gbé díẹ̀ níbi tẹ́ gbé dúró sí sà. Ṣé rí, oral history has always been around for donkeys. I mean, kan tó bẹ̀rẹ̀ sí ní kọ̀wé nǹkan kan, folklores and all of that were passed on orally in most cases. And nǹkan tó wà very, very important nípa yẹn ni pé because we all have different learning styles. Àwọn ẹlòmíì tẹ́ bá sọ̀rọ̀ fún wọn ní ever gbàgbé. Àwọn ẹlòmíì tó bá kà wọ́n ní gbàgbé. Àwọn ẹlòmíì tó bá gbọ́ bóyá rédíò ní tẹlifíṣàn wọn wò nǹkan kan wọ́n ní gbàgbé. There is something about spoken words that kind of hit, hit the point in most cases, spoken words. So today ni àwọn ìtàn, àlọ́ tàbá rántí ngbà yẹn ngbà tá à ń dàgbà. Wọ́n á ti pè wá jọ àti jókòó kò kúkú síná. Àtùpà ní gbogbo ẹ̀, àjókòó láàárín, àgbá àtùpà sáàárín, àjókòó round it, àwọn òbí wa máa sọ ìtàn fún wa nǹkan kan. Irú èmi benefit from it because mi ò rò pé mo gbé pẹ̀lú àwọn òbí mi for more than 11 years out of my entire life. I was either in boarding school or abroad or whatever. So ìtàn tí wọ́n ń sọ fún wa ńgbà tá a wà ń kékeré tá à ń dàgbà, ìtàn yẹn ló ṣèpúrú àwa báyìí. Tó ṣe jẹ́ pé ńgbà míì tí àwọn èèyàn tí wọ́n ti ẹ̀ tó mọ orúkọ mi, my maiden name, but tọ́n bá rí bí mo ṣe ń hùwà, wọ́n máa rò pé ọmọ lágbájá rèé, kí ló dẹ̀ fà á? Nítorí pé àwọn òbí mi wọ́n máa sọ sí wa létí irú ọmọ tí ẹ jẹ́, ọmọ lágbájá ni yín,
ìbáyìí ìbílẹ̀ ti jáde nǹkan nǹkan oríkì tí mo mention lákọ̀ọ́kọ́ nígbà tá a bẹ̀rẹ̀ wọ́n make sure pé oríkì yẹn wọ́n sọ sí wa if not every day almost every day so you remember the child of whom you are. So ńgbà tèmi ò wà pẹ̀lú wọn tí mo ti wá sí ìlú ọba those oral things obviously became non-existent because kò sí gbogbo tẹlifóònù gbà yẹn tó máa sọ pé wọ́n lọ sí nitel hello báwo ni nǹkan kan nìkan náà lè sọ wọn lè sọ gbogbo story yẹn mọ́ so it became something that you then write in letters and all that but I could remember them the power of those oratory things tí wọ́n share pẹ̀lú wa ń gbà yẹn I could remember them. Èmi náà wá imbibe that same culture, I would call it culture or tradition, family tradition, into bringing my own children up as well. Nígbà tí wọ́n wà kékeré, a máa ń bá wọn sọ̀rọ̀ gan-an, a máa sọ oríṣiríṣi ìtàn fún wọn, nípa family, nípa àgbà. Tó yẹ pé nísìnyí, àwọn gan-an máa rán mi létí nígbà tèmi bá ti gbàgbé some of those things, náà máa rán mi létí pé, mom, you remember this, that, and the other. So it's almost like we've now passed it down to them. So it's very, very important fún àwa Yorùbá pàápàá jùlọ position tá a wà ń sìn tó jẹ́ pé we're being threatened, our existence is being threatened. Those powerful words, those stories, those family stories of bóyá ìdílé ni or Yorùbá in general ká máa sọ fún àwọn ọmọ wa. Wọn ní láti wà Nàìjíríà kan tó gbọ́ gbogbo ìtàn yìí o. Ọmọ wa all over the world should be told those things. And with the age of technology, we don't want them to start finding out who they are through technology because technology is not 100%. It's what's been put into the technology you must spew out. Let them hear it authentically from home so that they can build their confidence. And thank you, Dr. Yefule, for building that boy's confidence. That man now become a man, having gone to university and all that, because he could have gone astray. He could have lost the whole essence of his being. He could have lost all of that if not for your interjection. This is why it's critical for our OB, whether OB directly for our Mowani or OB, because in Yoruba culture, Obiniwa to any child, any Yoruba child, they are ours. Ngbà mi tí n bá wo our programs níbi tí máa sọ pé my son, àwọn ọmọ mi máa rán mi létí pé you've only got one son. What are you talking about? Why are you claiming this son? Mo ní kò lè yé yín, kò lè ever yé yín, because I see them as my children. Anybody tó bá jẹ́ Yoruba, they are our children. Bí bó ṣe bring gbogbo wa up nìyẹn. So we must speak into their being. We must speak positive things because society ought to really try to get into their heads and mess things up for them. As Yoruba people, we need to be passing those things tó wà very, very important sí àwọn ọmọ wa àdè láti ran ara wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká fi sílẹ̀ sí àwọn òbí nìkan. We must help each other out. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. In terms of báwo la ṣe lè fi yẹn strengthen Yoruba Nation, I think nǹkan tá à ń ṣe yìí náà ni. Explaining to all our Yoruba boys and girls, men and women, who we are, reminding them of who we are and how important we are and how intelligent we are. Yoruba need láti ṣẹ̀ṣẹ̀ lọ sí iléèwé kó tó di pé o ní ọpọlọ. Ọlọ́run ti fún wa ní ọpọlọ yẹn that, no matter where you end up, ibikíbi tó bá bá ara ẹ̀, wàá ṣe gudugudu méje, níbẹ̀. You must believe that. You must trust in your ability. Pé Ọlọ́run tó dá ẹ, Èdùmàrè tó dá ẹ, ó dá ẹ pẹ̀lú ọpọlọ tó lè lò láti fi tún ayé ẹ ṣe àti ayé àwọn ìran ẹ àti àwọn ẹ̀yà ẹ láti fi tún ṣe. So bá nǹkan tèmi fẹ́ sọ nìyẹn pé ó wà important o, ó wà important. Pàápàá jùlọ tá a jẹ́ ká tiẹ̀ tún padà lọ pàápàá náà. Tá a bá wò ń gba slave trade. Just imagine nígbà tí wọ́n kó àwọn èèyàn ní ẹrú tó ń kó wọn lọ. They had no option but to be telling each other tales, to be telling each other
stories to reaffirm who they are, to give each other strength, to encourage each other, to give each other hope. Those are the kind of words to come pass on someone, because spoken words, as I said, has a lot of power in it. Especially when you find yourself in a pickle, in a difficult situation, you remember those things. Yes, you can read and all that. How your corner man joke pé tó bá fẹ́ fool black people, má fi kíní kan sínú ìwé nítorí wọn kì í kàwé. That's the fakeness of nǹkan táwọn òyìnbó fẹ́ ká believe pé a kì í kàwé. How dare they? Àwa là ń kàwé jù ní gbogbo ẹ̀yà dúdú ever. So I've never believed it, and I will never believe it. And when I hear my children, Thomas man sọ fún wọn pé kò lè happen. Ṣé bẹ́ẹ̀ lọ sí school, ṣé ìwé kọ́lẹ̀ kà ń gbà tẹ́ débẹ̀ ni? So to be saying those words, we have to remind our children. Somebody is showing something. Right, yeah, barrister. Yes, I recognize this one. Yes, we have to remind our children, the importance of pé you are who you are. Am I defining you? Nobody can define who you are. You are formally made perfectly well, and just use those affirmative words to elevate them and bring them to, the best that they can ever be. Eshe Goni. Thank you very much, ma. Eshe, Baba wa Barrister Talabi. Ó wà lọ́wọ́ yín sà. Baba wa Talabi, ó wà lọ́wọ́ yín sà. Okay, sorry. Ṣé àwọn nǹkan tí mo add sí wọ́n ti sọ̀rọ̀ gan and I really align with them. Àwọn civilization ló bà ayé àwa Yorùbá jẹ́ jù. Bá a ṣe gbà á. It's good to be civilized, but the way tá fi civilized ó fẹ́ kọjá àwọn tó mú civilization gan wá fún wa. Bá a ṣe gba kábẹ̀ látaṣọ wíwọ̀, bá a ṣe gba aṣọ wọn tó, kò jẹ́ káwa náà fẹ́ máa sọ pé aṣọ wa náà dà, ó dà láwùjọ. So ẹ wo example àdìrẹ tá ó jẹ́ àwa là ń ṣe, tá máa tọ̀nà aṣọ tá máa fi ṣàdìrẹ, tá máa wọ̀, tá máa fi ṣe different design. Àwọn èèyàn kan ò lè wọ̀ mọ́ sí nítorí pé wọ́n máa believe pé it's too local, it's too this, it's too that. Tiwa dẹ̀ ní ó yẹ ká gbé lárugẹ. Àdìgbà táwọn òyìnbó ti ń lo shirt and trouser, wọn ò kúrò ní díẹ̀. Àwa tẹ́ bá ṣe nǹkan ní Nàìjíríà, wọn ò ní gbà á, àfi tán bá import ẹnìkan ló máa tó wúlò fún wa. Civilization wa ó tún jẹ́ ká gbàgbé gbogbo history wa, ó jẹ́ ká gbàgbé gbogbo ìtàn wa. Èyí tá à ń sọ táwọn èèyàn táwọn ọmọ mi wá sọ ń sìn pé a máa kóra wa jọ, a máa pàlọ́ fún wọn. Ìjọwọ́ àwọn òbí wo ló ráyè yẹn sìn? Nígbà tó jẹ́ pé iṣẹ́ dé tòrutòru ni òbí ń ṣe. Wọ́n máa fọmọ wọn lẹ́yìn to the care of somebody tó máa kọ́ wọn ní culture ìlú míì, tó máa kọ́ wọn ní culture kínní. Pàápàá àwọn òbí yẹn pàápàá wọn ò gbọ́ òyìnbó, wọ́n máa fẹ́ kọ́ ọmọ wọn sọ òyìnbó. So they don't speak Yoruba with them. Wọ́n sọ ní Nàìjíríà. So wọn gbà tí mo fi wà láàrin wọn yẹn, wọ́n máa wò ó pé kí ni civilization kúnkún wá kún sọ ayé wa dà báyìí. So it seems we are forgetting the whole thing tán ti fi kọ́ wa. Láyé jọ̀hún ìgbà tí Awólọ́wọ̀ bring revolution, we listen to it. Bí ìjà Western region ṣe bẹ̀rẹ̀, bó ṣe dàrú, gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tó di pé kínní, à ń gbọ́, a dẹ̀ fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ sì kò sí irú ẹ̀ mọ́. N tó máa bring wa back láti mọ culture wa, láti mọ heritage wa, láti mọ ohun tó yẹ wá gan-an. Ó yẹ ká gbìyànjú ẹ̀. Bí borún ṣe mú tó Nàìjíríà lẹ́ máa rí àwọn ìtàn máa wọ 3-piece suit, máa ní ṣé oorun ò ní pa yín báyìí? But the belief is good.
So àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn ó ń bring wa láti forget àwọn culture wa, àwọn heritage wa. That civilization is too much. It's good to be civilized, but kì í ṣe ká gbàgbé ibi tá a ti ń bọ̀, kì í ká gbàgbé aṣọ baba ńlá wa. Kò sẹ́ni tó ń rán kẹ̀m̀bẹ̀ mọ́ sí i. Ọ̀pọ̀lọpọ̀ gan lè má mọ kẹ̀m̀bẹ̀ láwa tá wà lórí ìkànnì. Ṣé Dr. Oyefúnlẹ̀ mọ kẹ̀m̀bẹ̀? Ẹnì wọn ò sí ń bẹ̀. Ṣé ń gbọ́ ẹ mi má ṣe? bínú o, mo mọ kẹ̀m̀bẹ̀ o. Mo láwọn ọmọ sí yóò lè mọ tán pè ní kẹ̀m̀bẹ̀. That's right. Dàṣíkí. That's right. So aṣọ yẹn dẹ̀ gbayì, but they don't do it, although they are going back to it now. Olúwa ràn wá lọ́wọ́. Tá a bá lè introduce àwọn aṣọ wa, ẹ wò ó sì nílẹ̀ ẹni tó bá marry, even kó jẹ́ bíbá yìí ni àwọn black tó marry òyìnbó, ẹ rí pé wọ́n máa wọ agbádá wa, aṣọ òkè. They love it. Wọ́n máa wọ̀ ọ́, tá a bá introduce tiwa sí wọn ò ní mọ̀. Shirt and trouser tó ń bring wa fún ọ̀dọ̀ wa, òun ló jẹ́ ká gba shirt and trouser tá a náà bá wọn wọ̀. Tẹ́ ẹ bá gbé èdè yín lárugẹ, kò sẹ́ni tí wọ́n bá yín gbé lárugẹ. Mo fi eléyìí náà tún ṣe example. Mo ní ọ̀gá kan nígbà tí mo ṣiṣẹ́ nígbà 1985 àbí 86. Ó wá láti Europe. Italian ni. Ó ní kinní kan máa ń dùn tó jẹ́ pé àwọn òyìnbó wọ́n fẹ́ kẹ́ anybody máa kọ́ English. Orí díẹ̀díẹ̀ làwọn dẹ̀ kọ́ táwọn fi lè ṣiṣẹ́ ní England. But ó wá ti àwọn òyìnbó lójú. When they see Italian, Italians speak Italian and also speak English. French speak French and also speak English. But àwọn English tó bá lọ sí Italian, tó bá lọ sí Italy, wọn ò ní lè sọ èdè wọn lọ́hùn. Ó wá ń dùn wọ́n. Òun ló jẹ́ kó go back, kó máa teach Spanish, French and Italian ní class ní primary to secondary school. Because wọ́n ti ń fẹ́ máa sún wọn sẹ́gbẹ̀ẹ́. It's good tó ń instill the language wọn tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ṣọ́ra, wọ́n máa di an island. Ìgbà tó join Europe, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ èdè yẹn tó di pé àwọn náà lè máa sọ German, wọ́n lè máa sọ Spanish. Bẹ́ẹ̀ tí wọ́n bá fi ẹsẹ̀ wọn múlẹ̀, irú àwa Yorùbá tá a bá fi èdè wa àti gbọ́ òyìnbó, máa sọ fáwọn tó ń sọ, máa ní ẹ máa sọ Yorùbá sáwọn ọmọ yín, wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n á gbọ́ òyìnbó ní school. The school will teach them the English language. Mọ́sọ̀ àwọn ló ń listen sí rédíò, wọ́n listen sí tẹlifíṣàn, wọ́n listen gbogbo ẹ̀ fún àwọn máa gbọ́ òyìnbó jù yín lọ. So àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa emulate that idea. Culture wa ó gbayì púpọ̀, ṣùgbọ́n tá a bá gbé lárugẹ, kò sẹ́ni tó máa bá wa gbé lárugẹ. Tá a bá fẹsẹ̀ wa múlẹ̀ pé Yorùbá is good. Tí n bá lọ sí àwọn council, wọ́n máa list àwọn Hindu, gbogbo àwọn èdè yẹn wọ́n máa kọ síbẹ̀. Àwọn tó wà ní England tó máa kọ èdè wọn síbẹ̀. Welcome, wọ́n á kọ ní gbogbo èdè sẹ́nu ọ̀nà. Màmá ní àkótẹ̀ sí Yorùbá mi báyìí. Nítorí pé a ti sọ fún wọn pé a gbọ́ English, so they don't need to write our language there. She's not good enough. Wọ́n ti àdì Yorùbá sínsìn ẹ káàbọ̀. Wọ́n ti àdúpẹ́. Àwọn kan tá a jà ní Newham bíbá yìí nìyẹn nígbà yẹn. Pé mo lọ sọ́sìpítù àtẹ̀rí èdè wa pé welcome. So àdúpẹ́ pọ́n ti ń kọ́. Mi dẹ̀ tí lọ public places for some time. So tá a bá fẹsẹ̀ wa múlẹ̀ fún culture wa, nobody is going to do it for us. We have to do it ourselves. And we can only do it through following our history. Ká mọ bí tá a ti bẹ̀rẹ̀, ká mọ bí tá a ń lọ. Otherwise, èdè wa, àfàìmọ̀ ká má fèsì èdè wa. Àtúrò àwọn tá à ń kọ́, wọ́n sọ èdè wa di wọ́n sọ èdè wa di èdè tí ò dáa, tí wọ́n fẹ́ máa gbọ́. Ìyẹn ni ó kù sí wa lọ́wọ́. Àwa la máa jẹ́ káwọn ọmọ wa gbọ́ èdè wa kí wọ́n lè máa sọ fáwọn ọmọ wọn. Ẹ ṣé púpọ̀.
Gbọ́ yín o. báyìí ṣe ṣe nǹkan kan sí microphone yín o mo gbọ́ àmọ̀tẹ́kùn Mo lẹ́yìn ló kàn, ẹ̀yin ló kàn. àwọn bẹ́tà ń sìn. kí ni question yín gangan náà? The question, the place of oral history. A question yẹn yẹ kó wà lọ́wọ́ yín, kó wà lọ́wọ́ yín bẹ̀rẹ̀. Okay, the quest for oral history again lára nǹkan tí ó yẹ kó jẹ́ foundation society wa nìyẹn láta máa build lé lára building blocks tá à ń sọ nìyẹn but for instance nísìnyí there's a section of our society tó ń try láti sọ fún wa pé mẹ́ka tẹ̀ wá meanwhile nǹkan tèmi ṣe láìké èdè Yorùbá nìyẹn because it's full of its own philosophy so to speak. Yorùbá ní ẹni tó wá fẹ́ jo ogúnkógún á pa ìtànkítàn ìkàn tí mi tún lè sọ ìtànkítàn ó ti wá pọ̀ nínú society wa nísìnyí torí pé a fẹ́ jẹ because of the case of materialism wípé tá bá wo ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọba Aláàfin àti Onírìṣà is part of the problems tá à ń ní ó dàbí pé àìtí ìwà bá ṣe máa ṣe tó jẹ́ pé source of stories wa á jẹ́ source tó jẹ́ pé ó wà reliable oríṣiríṣi stories là ń gbọ́ a tún gbọ́ wípé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. These are the problems tá à ń ní because people are trying to create their own power base. Láti create power base yẹn òun láti mú history kó twist ẹ̀. Now wọ́n tá à ń sọ gbogbo yẹn táwọn náà bá miss duty wa láti put wọn right wípé no story wa ò rí bẹ́ẹ̀ a máa fi àyè lẹ̀ fún wọn láti bà history wa jẹ́ tí history bá dẹ̀ ti bàjẹ́ wọ́n ní odò tó bá gbàgbé orísun àgbẹ̀ àwọn kan tá à ń go through lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Some of us have to stand up and say wípé no story tẹ́ ẹ̀ ń sọ yẹn kò right. Ó dà ń pa sọ̀rọ̀ bóyá the last time tí mo wá sí meeting yẹn tá à ń sọ̀rọ̀ yìí pé empire kò ṣe empire Katunga kò ṣe Katunga ti wó. It felt the same way tí Roman Empire ṣe fall tí Russian Empire ṣe fall tí gbogbo ṣe fall ẹ jẹ́ ká accept lórí bẹ́ẹ̀ ká máa fi wrong story ká máa fi da ìlú wa rú. So somebody like Awikonko from my point of view ó ń ja ìjà yẹn èmi ò mọ history in such a way tó yẹ pé mo lè join it's not my kí ló rí. The microphone. Anyway mi ò mọ history débi pé mo máa lè join láti ja ìjà yẹn so we need people tó yẹ pé wọ́n máa wà serious tó máa wà committed sí putting our stories right at least kan fún wa ní story tó jẹ́ pé a lè deal pẹ̀lú a lè relate pẹ̀lú oríṣiríṣi nǹkan là ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ pé kò jẹ́ kí ṣọ̀kan wà láàrin wa. Maybe we need the kind of people tó jẹ́ pé wọ́n jẹ́ Yorùbá historians tá máa kó wọn pọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ mọ history Yorùbá o tó jẹ́ professor ní nǹkan kan nídìí ọ̀rọ̀ Yorùbá kẹ́ kóra pọ̀ kẹ́ wá fún wa lóòótọ́ tó wà níbẹ̀. It is very important ká wá wè tí story wa fi máa jáde tó yẹ pé ó máa wà credible but lọ́wọ́ tá a wà yìí oríṣiríṣi nǹkan là ń gbọ́ o kò lè disturb mi kò lè derail mi tó wá sọ fún mi pé Mẹ́kà láti ṣẹ̀ wá kò lè derail mi kò lè disturb mi tó wá sọ oríṣiríṣi story it is not my problem bóyá Katunga ṣe kíní kan Ọ̀yọ́lé or anything because gbogbo system yẹn ti change
aláwọn problems kan sì yín tó jẹ́ pé àwọn ọba ò mọ àyè wọn wọ́n fẹ́ máa suggest wípé àwọn làwọn ní authority they don't have any more authority ẹ jẹ́ ká consolidate system wa in such a way tó yẹ pé a ní solid system ta lè relate pẹ̀lú ta lè work pẹ̀lú ta lè kọ sílẹ̀ story at the end of the day ẹnìkan sọ kínní kan ó dàbí pé Chinese man kan ló sọ ó ní the weakest ink is sharper than the best memory àìkọ story wa sílẹ̀ ó fún wa ní big problems maybe we need a set of people tó yẹ pé ó máa dedicate ara wọn láti research story wa the best they can the earliest they can kán dẹ̀ gbélé so that our strike yẹn off ká dẹ̀ move on pẹ̀lú development wa ẹ ṣeun. ẹ ṣé gan, thank you very much. Sister Kinu. ẹ ṣeun gbogbo àwọn tó ti sọ̀rọ̀. I think they did justice to this one too. But kémi kan fi one or two things kún pé role tí oral histories àti lineage-based leadership tó máa play in strengthening the Yoruba nation's claim to self-determination. Of course, the issue pé àkọ kíní wá sílẹ̀ àlákọọ́lẹ̀ but like mo máa ń sọ kíní bí granny mi ṣe máa ń sọ pé àwọn ò mọ rẹ́kọ̀nà as in kíní ìwé táwọn accountant máa ń lò tẹ́lẹ̀ yẹn tó máa fi ń calculate before the advent of calculator. Wọ́n láwọn ò mọ rẹ́kọ̀nà but àwọn mọ rẹ́kọ̀rí as in she has her things in her brain so she can calculate and all that. Yeah, and there is also power ní pé okay sọ kíní fún mi ìwọ ṣe báyìí ìwọ ṣe tọ̀hún ó dà bẹ́ẹ̀ but we also now know pé ó yẹ kí wọ́n bá wa kọ́lẹ̀ ká kọ sílẹ̀ but àwọn wo ló fẹ́ kọ sílẹ̀ ṣáwọn tó ń distort histories yìí náà ni a fẹ́ kán bá wa kọ sílẹ̀ version ta lè fẹ́ gbà gbọ́ nígbà tọ́yọ́ bá sọ eléyìí tí kinní bá sọ tọ̀hún so but in a nutshell nǹkan tèmi rò pé èmi máa fi kún ká sọ pé a tiẹ̀ ti ní the story the way it's supposed to go and all that. Bí mo ṣe rí question yìí ọ̀rọ̀ tèmi rò pé ó yẹ ká máa sọ ni pé nǹkan tí àwọn oral histories yẹn àti lineage wa tó máa jẹ́ kó ṣe fún wa in leadership sphere would be pé kò ní jẹ́ kí irú àwọn tá fẹ́ fi ṣe ọ̀gá wa àbí àwọn olóṣèlú àbí even àwọn kábíyèsí kò ní jẹ́ kí wọ́n jìn sí kòtò mọ́ tán bá mọ ìtàn bóyá ìdílé wọn ni o àbí ìtàn èèyàn kan tó ti ṣerú nǹkan báyìí rí ṣe mọ̀ tí wọ́n dẹ̀ mọ ìtàn yẹn tí wọ́n fi ń bọ́ wọn tí wọ́n jẹ́ kó parun so àwọn náà wọn ní jìn sí irú ọ̀gbun tí ẹni yẹn jìn sí tẹ́lẹ̀ as in pé ẹni tó jìn sí kòtò ó máa ká ará yòókù lọ́gbọ́n. Ọ̀nà burúkú tí wọ́n ṣe ká ní pé a ní kábíyèsí jẹgúdújẹrá tí wọ́n sì wàá pa in the end bọ́n ṣe pa ni o àbí àìsàn tó rí he ni o àbí nǹkan kan tó ṣàṣẹlẹ̀ sí àtòun àtìdílé ẹ̀ nǹkan kan pé so irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa ń fi bọ́ ẹni tó wà lórí àpèrè gan sìn àbáwọn ọmọ tá fẹ́ kàn jẹ aṣíwájú wa nínú whatever tá bá ń ṣe ó máa jẹ́ kó jẹ́ wípé ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti lè ṣe rere rather than pé kán máa lọ ṣe nǹkan tí ò dáa àbí kán hùwàkúwà and then irú ìtàn tá à ń sọ àti gbogbo pé ìran mi báyìí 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 ni kò ní jẹ́ kí àṣà wa àti ìṣe wa àti gbogbo nǹkan tá a mọ̀ ní títí Yorùbá kò ní jẹ́ kó parun ni so essence nìyẹn tí ò bá dẹ̀ parun tó jẹ́ pé ẹni tó gbọ́njú mọ́ àṣà àbí tó bá ìtàn àṣà tán sọ fún ní ọ̀nà òtítọ́ àti òdodo àti tó yanrantí kò ní fẹ́ kí nǹkan burúkú kó ṣe àṣà àti ìṣe yẹn
wọ́n máa wá ìlọsíwájú ẹ̀ ni àti wọ́n máa kẹ́ gẹ́gẹ́ ni as in guard it jealously, so that and preserve it, lift it up. A tún ṣe nǹkan tó jẹ́ pé ó tún máa fún ní ìtẹ̀síwájú, make it progressive, láti lè jẹ́ kó jẹ́ pé ó máa jẹ́ nǹkan tó dáa fún àyíká èèyàn àti ìlú èèyàn. So and then kò ní jẹ́ kí, mo ti sọ lẹ́ẹ̀kan pé kò ní jẹ́ kéèyàn jìn sí kòtò. A sọ pé ọmọ tí ẹyá bá bí ẹyá ni ó máa jọ. Ìran àràrá kò kí ń ya ìran àjànàkú ni mo fẹ́ sọ, kì í ya àràrá. So irú àwọn òwe bẹ́ẹ̀ yẹn, bóyá tán bá ń fi ń pa á fún wa, tán bá ń lù ú nílù fún wa, tán fi ń bọ́ wa, tán a dẹ̀ ń rí àwọn tó fi ń bọ́ wa yẹn gan tán fi ń ṣèwàhù. Torí ẹ má jẹ́ n tàn yín, àwọn bàbá àti màmá tán ń sọ ìtàn fún wa gan, tán ní ẹ má ṣe báyìí, ẹ má ṣe tọ̀hún, ọmọ Yorùbá ò kì í jalè, ọmọ Yorùbá ò kì í ṣe kinní kan, ọmọ Yorùbá máa ń ní sùúrù. Wọn ò ní sùúrù kọ́bọ̀, wọ́n ń ja ṣége olè, wọn ò dẹ̀ kì í ṣòótọ́. So do as I do ni ló yẹ kó jẹ́, kì í ṣe do as I say, but almost all of them they are do as I say ni, kì í ṣe do as I do. So kíní yẹn gan náà ló máa tún lè fi affect self determination wa, pé à ń sọ pé ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe bá ṣe sọ, ẹ má jẹ́ ká máa sọ pé ẹnu mi ni ẹ wò, má wò ṣe mi. No, à ń láti wo ẹnu ẹ, a dẹ̀ ń láti wo ìṣe ẹ. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ló máa kó ìtẹ̀síwájú àti ìlọsíwájú wá sí ìlú wa àti nǹkan tá a fẹ́ ṣe. Pé à ń ṣọ́ọ̀lù ni, à ń kó àlùmọ́nì ìlú ni, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So gbogbo wa máa sùn, ọkàn wa máa balẹ̀ wípé àwọn tá a fi ṣọ́gbó, àwọn tá a fi ṣọ́ọ̀dé, àwọn tá a fi ṣọ́ọ̀bòdè, àwọn tá a fi ṣọ́ gbogbo ohun àlùmọ́nì wa, ohun àjọni wa, wọn ò máa kó fún ara wọn àbí fún ìdílé tiwọn àbí fáwọn ọ̀rẹ́ wọn bọ́n ṣe ń ṣe ní Nàìjíríà ńsìn. Ṣùgbọ́n tó máa jẹ́ kí ìlọsíwájú kó wà fún àwọn ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dù, as in bóyá tálíkà ni o, bóyá ọmọ olówó ni o, equality la máa fi ṣe nǹkan. Kò ní sí pé nítorí ọmọ tinú lọmọ yẹn, nǹkan kan ẹ ṣe báyìí. Ẹni tó bá worth ẹ̀, tó bá ti ṣiṣẹ́, tó ready, tó kàwé ẹ̀, tó kún ojú òṣùwọ̀n, tí ipò yẹn bá yẹ kán gbé fún ẹni, kì í ṣe pé nítorí pé mo mọ bàbá ẹ̀ àbí màmá ẹ̀. Ó lè pèsè àyè fún ẹ pé okay, àmọ̀ràn ẹ̀, wọn kì í parọ́, ṣùgbọ́n ìwọ fúnra rẹ̀ ńkọ́, ṣonírọ́ ni ẹ́. So those are just the things tèmi fẹ́ fi kún, ká má gbára wa lásìkò. Ẹ ṣé gan, thank you very much, Sister Tinu. Ẹ jọ ta ló kù tí mi ò tí pè lórí last question yẹn? Ó là ń pè Dr. Ifule ti sọ̀rọ̀. Mi ò tí sọ̀rọ̀. Ó yá, Sister Yemisi, ẹ jọ ẹ náà gbọ́n sókè. Àwọn tó ti sọ̀rọ̀ wọ́n ti sọ gbogbo ẹ̀ tán, ẹ̀ ní sọ̀rọ̀ tán. Kan díẹ̀ tí mo kàn fẹ́ ganu sí ni pé ipa tí oral history ní Yorùbá náà máa ń pè ní náà ti tún máa ń pa àrọ́bá ni nǹkan tí àwọn bàbá wa sọ ní ìgbà tí wọn kì í kàn kankan lẹ̀ ń gbà ẹ̀. So ìtàn yẹn á wá di ìtàn from one generation to a generation. Àrọ́bá pé báyìí náà ṣe ní ayé àtijọ́, báyìí náà ṣe nígbà kan. So tí ò bá ń ṣe àrọ́bá, mi rò pé a lot of us máa tẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, because ìgbà tó ti pa history ru, kò sí ibi tá a ti fẹ́ rí kà mọ́. Nǹkan tó dé affect wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ìgbà táwọn Egyptians tí wọ́n ń fi ìyẹ́ àlùkò nǹkan tó fi rọra tó fi ń
scribble sí ara tàdá àbí báwọn náà ti máa ń pè. Àwa Yorùbá don't do it. But we are good in the sense pé àrọ́bá yẹn wà ńlẹ̀. Ìgbà yẹn ni a máa jókòó tí grandma máa ro ẹjọ́ fún wa pé oríṣiríṣi orin pé ìyá ni bàbá ní aláǹtẹ̀rẹ̀ o, bàbá ní bomi léṣanra, ìyá ní bomi léṣanra, bàbá ní rodò lọ́wẹ̀. Mo dódò mo bólúwẹ̀rí, ìkan dijú ìkan yarọ, ìkan ṣèkùṣe tí gbọ́ gbogbo àwọn kinní yẹn. Ńgbà yẹn ó máa dùn mọ́ wa tí moon tó bá àǹtí ẹ̀ nífẹ̀ẹ́ a máa gbàdúrà kí grandma má sọ pé ká lọ sùn. Ìgbà yẹn la máa sọ story ìjàpá àti yánníbo. Wọ́n máa sọ a lot of history, I mean a lot of things àti history wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́n ṣe máa ń dá wọ́n máa kó ọ̀gẹ̀dẹ̀ síta tó máa fi òkúta síbẹ̀, iye òkúta yẹn ni iye owó tó fẹ́ tà. Tí ò bá ń ṣe àrọ́bá yẹn àní mọ anything mọ́. So nǹkan role tó dẹ̀ tó máa play lórí ìjàngbara yìí ó pọ̀, that is àrọ́bá ó pọ̀ gan ni because àwọn the so-called historians wá ń sìn oníkálukú kàn sọ rédèrèdè rándanrandan ni eléyìí tí kò bá wọn lẹ́nu. Kán ṣáà ti ronú fún ó lè jọmọ 5 years kan ló kàn sọ fún wọn pé grandma sọ kinní kan wọn á kọ wọn ò ní verify bóyá grandma sọ bóyá grandma ò sọ. So there's a lot of wrong things tó ń lọ sí àwọn àgàgà àwọn tó pera wọn ní Ìlọrin Ògo Ìlọrin or whatever tó pera wọn. Àwọn history tí ò tiẹ̀ happen náà ń sọ and the shameful things tó wà ń bẹ̀ ni bí àwọn ọba ṣe ń ṣe síra wọn. Gbogbo àwọn nǹkan tó ń go on àwọn ọba wa di ọba tó fi ń ta yín tó máa ṣépè fún. And tó bá dẹ̀ jẹ́ pé àrọ́bá yìí ò ti wàálẹ̀ tó ti sọ fún wa bí àwọn ọba ṣe níyì bó ṣe jẹ́ pé igbákejì òrìṣà ni wọ́n. A lot of àwọn ọmọ wa sòtì ẹ̀ ní mo máa sọ wọ́n máa wò pé what is this king what nonsense is this. Bẹ̀tórí àti rí gbọ́ àrọ́bá àwọn tí ò tilé ọba wa wọ́n mọ̀ pé in the olden days ọba is igbákejì òrìṣà, they will respect them to the core. So àrọ́bá yẹn máa ṣe a lot of ara àrọ́bá làwa náà sọ yìí because mi rò pé gbogbo wa rí kà ní ibì kankan nípa àwọn ìjà Kírìjí Ògèdèǹgbé àwọn tó ṣàtiwá tán ti ṣe nǹkan tó dáa. The only history tí mo fi pé irú àwọn age mate tèmi lè máa mọ̀ tí ó jẹ́ tí òun ṣàrọ́bá tó jẹ́ pé a sì lè put one or two. We can talk about Fúnmi Ransome Kuti bó ṣe jà fún obìnrin, gbogbo àwọn ìyá àti bàbá tó ṣe dáadáa nígbà yẹn. We learn history of Fúnṣetán Aníwúrà, Ìyálóde Ìbàdàn. We learn about a lot of things tó jẹ́ pé we can relate to through àrọ́bá because àrọ́bá yẹn ó máa help wa because the little one tá a mọ̀ nípa ẹ̀ tá à ń sọ yìí ó máa jẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ àtàwọn ọmọ kán lè mọ díẹ̀ nínú history wa kó tó di pé Ọlọ́run dẹ̀ tún máa tún gba àkóso ayé wa tá a tún máa rí àwọn genuine historians tó jẹ́ pé wọ́n á lè kọ nǹkan gidi tó jẹ́ òtítọ́ náà ti rọ́ tójó tí wọ́n fi ní máa dájà lẹ̀ láàrin àwọn ọba pé ọba kan ni olórí ọba kan ni olórí. So oral history àti lineage yẹn is a very very important thing to what we are doing now. Mo dẹ̀ pray pé a máa continue from doing it, from saying it, so àwọn ọmọ wọn á lè kọ́ nípa history yẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ni ò ṣẹlẹ̀. So tán bá wá lọ ka àwọn ìwé tán ti parọ́ wọn á lè differentiate àwọn tó ń parọ́ àti àwọn tí ò parọ́. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Dádì Oyèfúlẹ̀ ẹ parọ́ sà,
irú irọ́ wo ni o. ẹ parọ́ torí ijọ́ tí ọmọ yẹn bá mọ̀ pé irọ́ lẹ pa pé òun ò wá láti ìdílé ọba ó máa bá yín jà. I think we're successful already, which is ó dà pé end ẹ̀yin náà justifies the means. ẹ ti kọ́ díẹ̀ lára takia àbí kí ni àwọn Fúlàní. Takia. Takia ni láti fi ṣe nǹkan láti fi ṣe jàǹbá fún others. Irú dáadáa yìí is to do good for a child. So ìyàtọ̀ wà láàrin méjèèjì. Mo kàn ṣe yẹ̀yẹ́ ni sir, it's a good thing because ó change mind ẹ̀. Yep. tó fi ṣe dáadáa. Sáyẹ́misí ó dàbí ṣe mọ̀ bí wọ́n ṣe máa ń sọ pé a ti sọ̀rọ̀ family lẹ́ẹ̀kan ahọ́n téèyàn bá ń fi ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ everyday àwọn ìyá kan àbí bàbá kan ni tó yẹ pé tọ́mọ wọn bá ti ṣe àbí tí nǹkan kan bá ṣe mo mọ̀ yẹn pé ńgbà tá à ń dàgbà wàá rí àwọn kan ń taná wèrè ní ẹni abólóṣì ní ẹni àbí kíní ṣe mọ̀ the vulgarity the curses abusive kíní tẹ bá dẹ̀ wò ó mo ní àwọn ọmọ kan ládùúgbò wa mẹ́yìn tó yẹ pé ó máa ń jẹ́ kí n wá ronú pé bí granny wọn ṣe máa ń sọ̀rọ̀ sí wọn gbà yẹn rèé o ní around wa tó bá ń sọ fún èèyàn kan pé orí ẹ̀ yìí ni granny mi á fọ etí ẹ̀ ìníwé tó yẹ pé òtí ẹ̀ nímọ̀ kó ń bọ̀ pé ṣé ìwọ lè lẹ́ni torí ẹ̀ yí ní fámìlì ẹ̀ kínú ẹ̀ dẹ̀ dùn kó dẹ̀ wà ń bẹ̀ ṣe mọ̀ so àwọn ọmọ á máa ṣe ìwà hò wọ́n ń sọ fún wa lóyìnbó pàápàá ká má sọ pé they are kids but they are children because kids are just any wayward ọmọ níta ń bẹ̀ but when they are children wọ́n mọ̀ pé ọmọ làwọn as in ẹrú yàtọ̀ sọ́mọ ṣẹ̀mọ̀. ẹ ṣe gan sísá mi sí ẹjọ ṣe pátí ṣọtí. Ok kò ní gùn púpọ̀ náà pátí ṣọtí mojú pé kí gbogbo wa ká kọ̀ntínú àwọn nǹkan tí à ń ṣe bá ṣe ń la àwọn èèyàn níyè pé ìlú wa ìlú tá a ti wá kò ń ṣe ìlú búburú òun ló dáa jù lórílẹ̀‐èdè àgbáyé which is true pé àwọn history wa káwa náà fúnra wa ká túbọ̀ lọ find out dáadáa so that tí àwọn ọmọ wa bá béèrè question nípa history wa lọ́wọ́ wa a lè sọ òótọ́ fún wọn a lè sọ àwọn nǹkan tí àwọn òbí wa àti àwọn grandparents wa tán sọ nípa ìlú wa pé ìlú tí ó yẹ ká máa proud of ni because mo ti wo gbogbo àgbáyé mi ò tí ì rí culture tó dáa tó ìlú yẹn lọ so kí àṣà ká continue láti máa encourage àwọn ọmọ wa fún culture wa fún ìwà wa oúnjẹ wa aṣọ wíwọ̀ wa so that gbogbo àwọn yẹn kò ní parun bó dẹ̀ dúpẹ́ pé wọ́n ti ń take it on board tẹ bá ń worí tẹ́lẹ̀ tẹ wo the way the marriage is going on most especially àwọn tó ń fẹ́ funfun tí funfun bá ní choice ó máa lóun fẹ́ move lọ sílùú ìlú wa láti lọ máa gbé ni so ẹ jẹ́ kí a continue yẹn so that Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ ṣé. Thank you very much. Barrister Talabi, parting shot, please. ẹ ṣeun púpọ̀ parting shot náà nígùn níta kan ń pè ní history ní nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá táṣẹ̀ wá ń report ẹ̀ sìn ó léwu púpọ̀ tí a bá lè sọ òtítọ́ when we are writing history ẹni tó bá ka my watch ti Ọbásanjọ́ tẹ́tún ka ìwé ẹlòmíì ibi tó suit wọn ni wọ́n kọ ibi tó dùn mọ́ wọn it's not the real truth ipa táwọn pé mistake táwọn ṣe wọn ò ní kọ́ bẹ́ẹ̀ àwọn tó máa kà á lẹ́yìn ọ̀la wọn ní lágbájá yẹn tó bá kà wọn ní lágbájá yẹn did very well just like what is happening now in Nigeria tó máa kọ history ọmọ Èkó in the nearest future tí ò sẹ́ni tó lè gbé yí pé Tinubu is not the real from Tinubu family wọ́n máa ní ọmọ Tinubu náà ni
which is one of the pillars in Lagos State. Tó bá ń dárúkọ àwọn ológun Kútere, Kòsọ́kọ́, ń dárúkọ Tinubu, wọ́n á ní Bọ́lá Ahmed Tinubu náà pẹ̀lú ọmọ ẹ̀. All those things is very dangerous. Ibẹ̀ ló yẹ ká ti máa vet history kó rí pé ó jáde síta, àbí tó bá jáde síta ká tètè wá ọ̀nà àti correct ẹ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀, nǹkan burúkú, nǹkan tí ò da la máa fi sílẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. So ìyẹn ni mo fẹ́ sọ pé ó wà very very important ká tètè máa correct issue when it's done. Kó má di pé ìgbà tó wá di damage tán, tó wá di history tán, tó wá di ohun tí àwọn tó ń bọ̀ lẹ́yìn wá ń kọ́ tó wá ń kà. Bàbá yẹn wá sọ pé kìíní ẹ wo ètò ń díjàlẹ̀ nípa àwọn ọba ń sìn. Ká máa sọ pé ọba Ọ̀yọ́ àti ọba Ifẹ̀ ìkan lójú kan lọ, ìkan ojú kan lọ. Kò yẹ kí yẹn wà. Ó yẹ kí history ti wà tó máa standardize ẹ̀ pé láwùjọ báyìí o, báyìí ló ti ṣe o. Ó wà náà ṣùgbọ́n àwọn èèyàn ò kọbi ara sí, wọn ò mọ òtítọ́. Ìdí pé mo fẹ́ gbéra mi ga, òun ló ń fa gbogbo àwọn ọ̀tẹ̀ yẹn. Ẹ ṣé, Olúwa ràn wá lọ́wọ́. Thank you very much, sir. Ẹ ṣé, sir. Dr. Ifele, attention to you, sir. Yeah, ẹ ṣé gan. Yeah, I think my microphone is on. Ẹ ṣé, Sherry, past history, or rather history, wọ́n máa ń pè ní record of the past events. Tẹ́ bá ẹni tó dẹ̀ record ẹ̀ ní his story. Tẹ́ bá lọ wo ìgbà tí Battle of the Little Big Horn, I think that was in 18 ní Midwest. Àwọn tó ń kọ́ tó yẹ pé òyìnbó ẹ máa rò pé bóyá boy Colonel yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, bóyá it was the best thing that ever happened. Tẹ́ bá lọ listen sí àwọn Apache Indians, àwọn tó pé ọ̀dọ̀ wọn ni kíní yẹn ti ṣẹlẹ̀ ní ìlú wọn ní Little Big Horn wà. Their own oral history gave us a totally different view of what happened. So, will we expect the Indians, the American Indians, cause a story from the white Americans' point of view? No, they're going to say it in their point of view, from their point of view. Dito white Americans ò ní pé wọ́n ní honor their enemies then, the American Indians. Wọ́n máa sọ from their own point of view ni. Ibẹ̀ ni issue of duality àti binary thinking comes in. There's nothing to say it's all true or all false. Such a thing doesn't exist in nature. All true, ẹja pè ní black. All lies, ẹja pè ní white. See, in between that black good and evil white exists the gray area tó pọ̀ gan-an jàǹtìrẹrẹ. Okay. Ẹ jẹ́ á lò on a scale of 1 to 100 mo kàn pick yẹn ni o. Pure good black is 2. Pure evil white is 9900 on the other end. Gray area is between 3 and 97. So ibo la máa slide the scale yẹn sí. A máa slide sí ìgbà tó bá pé wá ni. Especially when you're dealing with the past history that was not written down. Obviously, tí ancestor bá jẹ́ olè, a ní pé kì í ṣolè. Àkọ́wà reasons tó fi ṣe nǹkan tó ṣe ni. Tí àwọn ọ̀tá wa dẹ̀ nìyí, on the other hand, unfortunately, kápá ọ̀nà defeat wa, tó dẹ̀ ń gloat pé àwọn ṣe láìṣe àwọn èèyàn yóò ní become civilized. So I'm be lọ́wọ́ wọn definition of civilization. I'm a bẹ̀ sí slide the scale yẹn. So èyí wà so civilized, kí ni tẹ̀ ń ta àwọn ènìyàn?
So we have to really take them on, not make them look squeaky clean. Let's bring all their words out. But what you say, yeah, let's promote our people without lying about them. So, because ultimate good, life creates. So, history can sometimes be manipulated. And let's hope we manipulate ours to our own advantage. So, what you really oral history is very important. What we've been going through in Yoruba land is very important. And how oral history àti nǹkan tó fi ilẹ̀ fún wa bó máa ti help wa achieve aim wa in creating, in not only awakening us, but also help us build a first-class society. Barrister. Sir. Thank you very much, sir. Mrs. Popola will be cutting short here. Ẹ ṣé gan ni. Èmi á pín tèmi sí ọ̀nà mẹ́ta. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn òbí. Iṣẹ́ wà fún wa láti ṣe. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa àwọn òbí, and I don't mean biological parents only. Mo mean àwọn òbí in the wider sense of community parents as well. Pé a ní láti sọ ìtàn fún àwọn ọmọ wa, kó má bàa sọnù, kó má bàa ṣègbé. Nítorí pé àwọn ọmọ ìsìn pàápàá jùlọ, wọ́n ti fẹ́ máa kó àṣà aláṣà, pàápàá nígbà tí a ti gba ìlú wa, sovereignty wa, wọ́n ti kó àṣà aláṣà mọ́ àṣà. Ṣùgbọ́n ilé ni ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Tó bá kọ́ wọn dáadáa nílé, tí wọ́n ní àsìkò tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ, tí ò kí ń ṣe pé bàbá àti ìyá wọ́n ti lọ, wọ́n sí nílé, wọ́n fa àwọn ọmọ sílẹ̀ fáwọn ọmọ ọ̀dọ̀. Wọ́n á expect àwọn ọmọ ọ̀dọ̀ kó train àwọn ọmọ wọn. Ewu wà ńbẹ̀. Wọ́n láti make conscious decision pé àwọn làwọn máa kọ́ àwọn ọmọdé yìí nípa ìtàn wa, nípa gẹ́gẹ́ bí ẹbí wọn bó ṣe jẹ́, kí ni àṣà wọn, kí ni ìṣe wọn, kí ni tradition wọn ní family wọn, ní community wọn, ní Yoruba Nation as a whole, kí ni history wa. Òbí nìyẹn. Màá wá lọ sí ọ̀dọ̀ àwọn ọba wa. Àwọn ni custodian of our history, our tradition and all of that. I need láti jẹ́ kí wọ́n lọ kọ́ tradition yìí. Pàápàá jùlọ àwọn tó ṣe jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ dàgbà púpọ̀ láàrin wọn, nítorí nǹkan tí wọ́n bá kọ́ wọn ni wọ́n máa mọ̀. Àní torí pé oníkálukú wá láti different homes, wọ́n lè má kọ́ wọn ní gbogbo àwọn àṣà yẹn. Ṣùgbọ́n institution ni ọ̀rọ̀ bá dé. The institution tá gbé sílẹ̀ ní Yorùbá land, tó máa sọ pé wọ́n lọ ṣe ìpẹ̀bí or whatever it is, irú bẹ̀ yẹn ló yẹ kó ti máa kọ́ wọn ní gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n kọ́ wọn gẹ́gẹ́ bí àṣà, so that they can defend, what is Yorùbá. Because tí wọ́n bá defend ẹ̀, tó dẹ̀ jẹ́ custodian, that means pé Ọlọ́run ò ní jẹ́ a rí o, ibi tí Yorùbá máa parí sí. Màá sọ̀rọ̀ nípa àwọn gómìnà, my last one, nílẹ̀ Yorùbá. Kó make sure pé wọ́n gbé history padà sí orí curriculum, that is within their gift. Pé wọ́n gbé history padà, accurate history, tí ò kí ń ṣe pé àwọn èèyàn kan tí wọ́n ti doctor ẹ̀, tí wọ́n ti gé àwọn kan kúrò ńbẹ̀, kan bá fi lè selfishly fi jẹ́ káwọn look better than themselves. They can bring a committee of learned people together to research, gẹ́gẹ́ bí I think it was Amotekun was saying it earlier on, that they should come together and
do the research, certify, what it is that is true, and determine and discern lies where they could find lies and throw those out. It is in their gift. In a roundabout way, politically, they are still the custodian of Yoruba for the Yoruba people. So, Èdùmàrè á ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan. Thank you very much. Àmọ̀tẹ́kùn, ẹ̀yin ló kàn. Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn. Ọ̀gá o. Àmọ̀tẹ́kùn, are you there? Ọ̀rọ̀ àti bọ́dà ẹ ti fi àdàgbárọ̀ ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n pe Mr. Kọ́ládé padà kí wọ́n á bá wa dúpẹ́ fún ìpàdé mi. ẹ tí ì pè mí o. Ṣètì Àtinú ẹ má bínú Ọlọ́run nígbà pé bóyá. But mi ò ní nǹkan púpọ̀ láti gbóhùn sọ ju sókè. pé I just want to sing a song. So orin yẹn ni Okay. màá fi ká gbogbo nǹkan tí everybody ti sọ kalẹ̀ torí wọ́n ti ṣe justice sí ọ̀rọ̀. Christian má ti wá sí mi. So màá yí Yorùbá má ti wá sí mi. Bẹ́ẹ̀ ni áńgẹ́lì rẹ̀ wí ní àárín ọ̀tá ló ló wà máa ṣọ́ra. So àwọn ọmọ Yorùbá ká má sùn para, ká dìde, ká lajú wa, ká láti wa, ká ṣe ohun tó yẹ ká ṣe, ká má gbàgbé ibi tá a ti wá, ká dúró sórí òtítọ́, ká má ṣòdodo. Stoop to conquer and Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé. Ó wá ṣe Mr. Kọ́ládé. Privilege or privileges, and so ẹ ṣé gan ni o. A dúpẹ́ oníyan ṣe ọlọ́kà ṣe o bí àṣà sísá Ìyálóde Yẹmisí. Oníyan ṣe ọlọ́kà ṣe o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Tá a pè yín tẹ́ wá. Barrister Talabi, Dr. B. Oyefule, Sister Tinu, and Àmọ̀tẹ́kùn Aka. Ẹ má bínú o. So a dúpẹ́ pé ọjọ́ òní ó sàn wá o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá. Ẹ ṣé o, ẹ jọ̀ọ́ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ má pẹ́ o. Ìpàdé wà fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ gbogbo wa náà la máa péjú síbí báyìí la tún máa sọ nǹkan tá a tún máa sọ. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Ojú ò ní tì wá o. Gbogbo nǹkan tá à ń wá Ọlọ́run á jẹ́ ká rí o. Kọ́lọ́run kó máa gbàdúrà gbogbo wa. Ẹ ṣé gan ni. Thank you very much. Thank you very much. Ṣé.